أهلا وسهلا بالهادرين أهلا وسهلا بالهادرين والهادرات والمسلمين والهادرات والمسلمين أهلا وسهلا بالحادرين والهادرات والمسلمين إنا نهايكم جميعا إنا نهايكم جميعا ترهيب صوم بصائمنا ترهيب صوم بصائمنا أهلا وسهلا بالحادرين والحديرات والمسلمين في كل هم نحن وأنتم في كل هم نحن وأنتم بنعمة رب العالمين بنعمة رب العالمين أهلا وسهلا بالحادرين والهديرات والمسلمين يجزيكم الله بدوام يجزيكم الله بدوام أجرا عظيما بما تنفقون أجرا عظيما بما تنفقون أهلا وسهلا بالحادرين والحديرات والمسلمين أهلا وسهلا بالهادرين والهادرات والمسلمين أهلا وسهلا بالحادرين والحديرات والمسلمين رسول الله قدوتنا ودعوته رسالتنا به كانت سعادتنا له وجبت محبتنا رسول الله قدوتنا ودعوته رسالتنا به كانت سعادتنا له وجبت محبتنا رسول الله قدوتنا ودعوته رسالتنا به كانت سعادتنا له وجبت محبتنا الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين أما بعد adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala alhamdulillah àsìkẹ́sìkẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. ètò yín ètò wa tí a mú wá bá wa ní alẹ́ yìí òun náà ni táìtù rẹ̀ òun náà ni the prophecy of Prophet Muhammad sallallahu alayhi wa sallam ìjà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú alukur'an àti nínú báíbù. àfáàwá tí wọ́n mọ̀ bá wa ṣe eléyìí àwọn náà ni àfáàwá Habibullah Òwòláwá ṣe gbogbo ohun tí wọ́n bá sọ fún wa Ọlọ́run jẹ́ kó jẹ́ àǹfààní fún èmi àti ẹnìkọ̀ọ̀kan wa tí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa ayélujára ahadan wa salam wa marhaba bikum. alhamdulillah wassalatu wassalam ala nabiyyil karim nabiyyil arabi huwa Muhammadu sallallahu alayhi wa ala alihi wa ashabi ajma'in. أعوذ بالله من الشيطان الرجيم
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. mo kí wa pẹ̀lú kíkí tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó ní ká mọ̀ fi kíra wa lóríṣiríṣi ààyè nínú al-Qur'an, nínú Suratul Nisa chapter number 4 verse number 86, Suratul Nur chapter number 24 verse number 27, verse number 61, Suratul Ra'd chapter number 13 verse number 24, tí í ṣe assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Àlàáfíà Ọlọ́run Ọba àti orí àjẹjẹtẹ rẹ̀ tí ò ní tán láyé kó mọ bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wa. Àmín. mo kí ustazi wa Miftahuddin Murtado Arikeosola, Ọlọ́run bá ṣàlékún dáadáa fún wọn. Àmín. gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí lóbìnrin àti gbogbo àwọn tí tá ń pè ní àwọn agbẹ́sìnga, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní àárọ̀ ọ̀sán òru nípa pé báwo lẹ̀sìn Ọlọ́run ọba àdékẹ́ọlá yóò sì mọ tẹ̀síwájú. mo kí wa pẹ̀lú kíkí àlàáfíà. alhamdulillah, ní òní tọ́píìkì wa ní òní àkọlé tí a gbé yẹ̀wò òun náà ni the prophecy of Prophet Muhammad sallallahu alayhi wa sallam, àsọtẹ́lẹ̀ nípa Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam. kí àlàáfíà Ọlọ́run Ọba àti àlékún kẹrẹ̀ kó mọ bẹ lórí rẹ̀. Àmín. tá bá ń sọ̀rọ̀ nípa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, sallam. tá bá wo orúkọ rẹ̀ a rí i pé Muhammadu ni Muhammadu tọ́lọ́run Ọba àdékẹ́ọlá tó dẹ̀ pé bẹ́ẹ̀ lóríṣiríṣi ààyè nínú al-Qur'an. Muhammadu yìí ó jẹ́ ismul alam tá a mọ̀ sí proper noun. Proper noun yìí Muhammadu yìí ayọ́jáde látara fílù fìlàfíà olóko mẹ́ta ni tó jẹ́ mujarrad àbí tó jẹ́ mazid tó jẹ́ àlékún látara hamada látara rẹ̀ náà ti yọ Muhammadu jáde. Muhammadu yìí ó jẹ́ ismul maf'ul, ẹni tá à ń ṣe kí ni tá à ń ṣe ẹ̀yìn lé lórí, iná ni Muhammadu yìí. So Ànábì Muhammad yìí agbára bí èmi àti ẹ̀yin náà ló jẹ́ o, ṣùgbọ́n ní kẹ̀kẹ́ tó fi yàtọ̀ sí wa, tó fi yàtọ̀ fún wa o. ẹlòmíì máa wò pé irú kí nẹni yìí sọ. Ọlọ́run Ọba àdékẹ́ọlá Allah subhanahu wa ta'ala ó sọ fún wa nínú Suratul Kahf chapter number 18 verse number 110. Ọlọ́run bá sọ pé kul innama ana basharun mislukum yuha ilayya annama ilahukum ilahun wahid فمن كان يرجو الله ومن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي. Ọlọ́run máa sọ pé kul innama ana basharun mislukum yuha ilayya. Ọlọ́run bá ní kul fílò amúrù ní imperative verb wa. Ànábì sọ pé innama ana basharun, dájúdájú èmi Ànábì Muhammad abara gẹ́gẹ́ bí ẹ̀yin náà lèmi náà ń ṣe o, èèyàn ni mo jẹ́. Yuha ilayya, ohun tó mú mi yàtọ̀ sí ni pé èmi gbà mí sẹ́yìn ọgbà mí sí. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ó rán màláíkà Jibrilu sí mi tó ń fún mi ní mísí al-Qur'ani, ṣùgbọ́n èèyàn yòókù yóò ẹ̀yin òrèlé nígbà. Yuha ilayya tó fún mi ní mísí o, annama ilahukum ilahun wahidun, ìpè annama ilahukum ilahun wahidun, ìpè olúwa yín ilahun, olúwa kẹni wahidun, ọba àṣọ ni àṣọ ni. Ọlọ́run bò pé méjì, Ọlọ́run bò pé mẹ́ta. Allah subhanahu wa ta'ala is not one of the Trinity. Allah subhanahu wa ta'ala is not everything. Ọlọ́run Ọba àlékẹ́ọlá gbogbo kẹ́kọ̀ọ́ lọ́lọ́run Ọba, gẹ́gẹ́ bí àwọn Hindu ṣe máa ń sọ, wọ́n máa sọ pé everything is God, gbogbo nǹkan pátápátá iná lọ́lọ́run Ọba. wọ́n rí fàyí pé màálù Ọlọ́run ni, igi Ọlọ́run ni, kẹ́tẹ́kẹ́tẹ́ Ọlọ́run ni, gbogbo nǹkan wọ́n sọ pé everything is God. ṣùgbọ́n àwọn mùsùlùmí a yàtọ̀ sí wọn pẹ̀lú statement tí wọ́n máa ń sọ yẹn, torí pé títí wa àwa yí ipò fún wọn, ipe bí wọ́n ṣe ń sọ yẹn kò rí bẹ́ẹ̀. àwa sọ pé everything is God's, ó ní apostrophe s tó ń ṣe possession àti ṣe ìdọ́fà rẹ̀ ni a ṣe àfitì rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ipe gbogbo nǹkan pátápátá o Allah subhanahu wa ta'ala, ọba tó dá mi tó dẹ̀yìn, ọba tó dá ọ̀run, ọba tí ń rọ òjò fún wa láti sánmà, òun ló ṣe kíni, òun ló ní gbogbo ẹ̀. everything is God's, gbogbo nǹkan pátápátá tí Ọlọ́run Ọba ní í ṣe.
ẹ máa sún lẹ́ẹ̀. faman kana yarju liqa rabbi. ọlọ́run wa ní faman kana yarju liqa rabbi ẹnikẹ́ni tó bá ń lérò ẹnikẹ́ni tó bá mọ̀ ipò òun ó pàdé ọlọ́run ọba rẹ̀ ẹnikẹ́ni tó bá fẹ́ kó òun ó pàdé ọlọ́run ọba rẹ̀ torí pé gbogbo aláṣẹ kí ni kullu man alayha fan gbogbo tí ń bẹ lórí ilẹ̀ pátápátá ní òtán afẹ́ akọ lórí ilẹ̀ yíjọ́ kan. falya'mal 'amalan salihan wa la yushrik ibadati rabbihi ahada. ẹnikẹ́ni tó bá ti mọ̀ kó o pa ọlọ́run bá rẹ̀ pàdé o ọlọ́run wa ní falya'mal kíru ẹni bẹ́ẹ̀ máa ṣe kí ni falya'mal 'amalan salihan kẹ́ni bẹ́ẹ̀ mọ̀ ṣiṣẹ́ ọlọ́run ọba ló mọ̀rọ̀ sọ jùlọ ọlọ́run bò ní falya'mal 'amalan kò sọ pé kó tó mọ̀ ṣiṣẹ́ irúṣẹ́ o iṣẹ́ ẹbú ń bẹ iṣẹ́ eré ń bẹ falya'mal 'amalan salihan kíru ẹni bẹ́ẹ̀ ya mọ̀ ṣe kí ni kó mọ̀ ṣiṣẹ́ eré kó mọ̀ ṣiṣẹ́ dáadáa iṣẹ́ tó yẹ pé tó bá ṣe tó bá dọdọ ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ọlọ́run bó ní káàbọ̀ àlìjẹ́nà ni máa lọ falya'mal 'amalan salihan kó ya mọ̀ ṣiṣẹ́ eré wala yushrik bi ibadati rabbihi ahada irú ẹni bẹ́ẹ̀ kò gbọdọ̀ mú orogún pẹ̀lú ọlọ́run ọba rẹ̀ kò gbọdọ̀ mú orogún pẹ̀lú ọlọ́run ọba rẹ̀ subhanallah ọlọ́run ọba àlékè ọlá ó ṣàlàyé ànábì yìí fún wa ànábì wa Muhammad ó ṣàlàyé rẹ̀ fún wa lóríṣiríṣi ààyè ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala òtútù dúró nípa ìró ànábì rẹ̀ tí ń fún wa nípa ìró olólùfẹ́ rẹ̀ tí ń fún wa tá a mọ̀ sí Habibullah ẹni tọ́lọ́run bá ṣe kí ni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ ni torí pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ọlọ́run ọba ó sàlẹ́sà ni Mustapha ni ẹni tá a ṣe kí ni tá a yàn the choosing one ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó sọ fún wa nínú suratul Imran chapter number 3 verse number 164 ọlọ́run bá sọ wípé laqad manna Allahu 'alal mu'minin idh ba'atha fihim rasulan min anfusihim yatlu 'alayhim ayatihi wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikmata wa in kanu min qablu lafi dalalin mubin. laqad manna Allahu 'alal mu'minin. laqad manna Allahu 'alal mu'minin ẹ̀dẹ̀rì laqad pàápàá manna Allahu 'alal mu'minin ọlọ́run bá ti ṣàánú àwọn mùmíní ó ti ṣàánú àwọn olùgbàgbọ́ òdodo ọlọ́run bá ti ṣe kí ni ó ti ṣàánú wọn. idh ba'atha fihim rasulan min anfusihim. idh ba'atha fihim rasulan min anfusihim ìsì bẹ̀ yẹn zọrùbù zamani ni time advert ọlọ́run bá is nígbà tí bá àṣà tọ́lọ́run bá lè kí ni tó gbèrìdé is bá àṣà fihim rasulan min anfusihim nígbà tí ọlọ́run bá tó gbé òdì sẹ́kẹ̀ dìde láàrin wọn ló ti gbé dìde ọlọ́run bó rẹ́ màláìkà sọ̀kalẹ̀ wá sáwọ èèyàn ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala àárín àwọn èèyàn náà ló ti kí ni ló ti fà níbi Muhammad jáde. yatlu 'alayhim ayatihi. yatlu 'alayhim ayatihi tí ń ka ẹ̀dìrí látara tàlá yẹtìlú aléyìn àyàtì nǹkan àwọn àmì ọlọ́run ọba ní Muhammad nǹkan fún wọn lọ́sàn-án lóru ní ìyálẹ̀ta ní gbogbo ìgbà yẹtìlú aléyìn àyàtì ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala àwọn èèyàn lápapọ̀ ọlọ́run ọba ní yẹtìlú aléyìn àyàtì àmì Muhammad o nǹkan àwọn àmì wa o àwọn àmì ọlọ́run ọba ń ṣe kí ni nǹkan fún wọn. wa yuzakkihim wa yu'allimuhumul kitab. wa yuzakkihim ọlọ́run bá sọ pé tún fọ̀ wọ́n mọ́ wa yuzakkihim tún fọ̀ wọ́n mọ́ wípé gbogbo àwọn tẹ́ báyìí tẹ́ bá ṣe nǹkan báyìí ní ó jẹ́ ẹ̀jẹ̀ ní mímọ́ lọ́dọ̀ ọlọ́run ọba tẹ́ bá ṣe nǹkan báyìí ní ó jẹ́ ẹ̀jẹ̀ ní ìdọ̀tí lọ́dọ̀ ọlọ́run ọba wa yuzakkihim Ànábì Muhammad ṣe kí ni ń fọ̀ wọ́n mọ́. wa yu'allimuhumul kitab. wa yu'allimuhumul kitab subhanallah wa yu'allimuhumul kitab Ànábì Muhammad ṣe kí ni tún fi ìmọ̀ tírà mọ̀ wọ́n ń ka alukurani fún wọn ní gbogbo ìgbà àmì iṣẹ́ alukurani tọ́lọ́run bá fi fún ní ṣe kí ni ń ka fún wọn ní gbogbo ìgbà subhanallah wal hikma àti ọgbọ́n ẹ̀sìn pé báyìí lẹ́sẹ̀ ṣẹ̀sìn ọlọ́run ọba tẹ́ bá ṣe báyìí ni ó ṣe rí tẹ́ bá ṣe léyìí ọlọ́run ọba ò ní gba ilé yìí ṣùgbọ́n tẹ́ bá ṣe nǹkan báyìí ọlọ́run ọba irúṣẹ́ báyìí tẹ́ bá ṣe ní ó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ Allah subhanahu wa ta'ala wal hikma ọgbọ́n ẹ̀sìn. wa in kanu min qablu lafi dalalin mubin. ọlọ́run wá ní wa in kanu min qablu lafi dalalin mubin. ṣebí tẹ́lẹ̀ kó tó di pánú Muhammad sallallahu alayhi wa sallam kó tó di kó dé láfi dalalin mubin inú àánú lẹ́yìn ìyẹn wà inú àánú lẹ́yìn àlìjẹ̀nú náà wà gbogbo ayé pátápátá kó tó di pánú Muhammad sallallahu alayhi wa sallam ọlọ́run wa in kanu min qablu lafi dalalin mubin ṣebí kó tó di pánú Muhammad sí yín
tẹ́wọ́ tó di pa ẹni òjíṣẹ́ ní kó tó di pa ẹni sí yóò inú àdùn ní lẹ́sìn kí ni lè wà ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó tún sọ fún wa nínú suratul An'am chapter number 6 verse number 19 nígbà tí ọlọ́run bá ń sọ bá ní Muhammad ó sọ pé ọlọ́run bá sọ fún wa ní verse number 19 suratul An'am yẹn. Qul ayyu shay'in akbaru shahada. Qul ayyu shay'in akbaru shahada qulillahu shahidun bayni wa baynakum wa uhiya ilayya hadhal qur'anu li unzirakum bi wa man balag. أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى قل لا أشهد قل إنما هو إله واحد وإنني بريء مما تشركون. ohun tí mo fẹ́ yọ lò nínú fásitì yẹn ni pé nígbà tó lọ́ọ́ bá ní kúl wà nínú sọ pé ayyu shay'in akbaru shahada kí lóhun tí ń tóbi jùlọ ní ìjẹ́rìí kí lóhun tó tóbi jùlọ tàbí fi jẹ́rìí ọlọ́run náà ló tún sọ wá nẹ́bí pé kúl wà nẹ́bí tún sọ pé imperative verb mi another filo amu pé tún sọ pé kò lè là sọ pé Allah ni shahidun bayni wa baynakum òun lolùjẹ́rìí láàrin èmi àti ẹ̀yin wa uhiya ilayya hadhal qur'anu li unzirakum bi wa man balag àti ìmísí al-Qur'ani yìí ẹ̀rí pé nínú Suratul Imran chapter number 3 verse 164 tọ́lọ̀ bá yí pé nǹka yẹtìlẹ̀ alẹ́ àyà ti nǹka àwọn àmì tíra ọlọ́run wà yu'allimul kitab ìfìmọ̀ tíra mọ́ ìwọ̀n àtọ́lọ́run tí wọ́n ní kó mọ sọ fáwọn èèyàn bíi pé wa uhiya ilayya hadha al-Qur'an linzirakum bihi wa man balag àti ìmísí al-Qur'ani tọ́lọ́run bá fi mọ̀ mí yo kí mo fi ṣe kíni kí mo fi kìlọ̀ fún yín kí mo fi jíṣẹ́ fún yín wa man balag àti ẹni tíṣẹ́ yìí bá ṣe kíni tó bá dé etí ìgbọ́ rẹ̀ subhanallah ẹ̀rí pé ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ìròyìn ànábì yìí fún wa bàbá tún wọnú Suratul Jumu'ah chapter number 62 láti verse number 1 up to 2 ọlọ́run bá sọ fún wa yìí pé yusabbihu lillahi ma fi samawati wa ma fil ardil malikil quddusil azizil hakim huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayatihi wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikma wa in kanu min qablu lafi dalalin mubin. Yusabbihu lillahi ma bis samawati wal ard. Subhanallah ọlọ́run bá sọ pé yusabbihu lillahi ma fis samawati wa ma fil ard gbogbo tí ń bẹ nínú sámà àwọn sámà àti ilẹ̀ níṣe kí ni ní sáfọ̀mọ́ fún ọlọ́run ọba. Al-Malikil Quddusul Azizil Hakim. Al-Malikil Quddus Al-Malik ọlọ́run ọba tó lè pé òun ni ọba the king òun náà ni ọba Al-Quddus ẹni tó mọ́ ni the only one. Al-Aziz ọba yìí ni the mighty Al-Hakim the wise ọlọ́run ọba lọ́gbọ́n jùlọ. Huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum. Huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum òun lẹni tó ṣe pé ba'atha ẹ̀tìrí bọ́lọ̀ ṣe lò nínú Suratul Imran chapter 3 verse 164 bẹ́ẹ̀ náà ló tún ṣe lò nínú Suratul Jumu'ah chapter number 62 verse number 2 bíi pé huwa alladhi òun ó huwa ń bẹ̀ yẹn pé dọ̀míru kíni dọ̀míru munfasil táwọn sí detached pronoun tí ń rìfà sọ́lọ́run ọba huwa òun lẹ́nu tó yẹ pé lẹ́zí ismul mausul tó jẹ́ mufrọ́dù mẹ́yẹn huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum òun lẹ́nu tó yẹ pé ó gbé dìde láàrin wọn láàrin àwọn ó gbé dìde láàrin wọn ẹni tí ó mọ̀ ọ́ kọ tí ó mọ̀ ọ́ kà huwa alladhi ba'atha fil ummiyina rasulan minhum yatlu alayhim ayatihi. kí n ka àwọn àmì ọlọ́run ọba fún wọn. wa yuzakkihim. kí sì tún fọ̀ wọ́n mọ́ wa yu'allimul kitaba kí tún fífi ìmọ̀ tíra mọ̀ wọ́n kí tún ka Al-Qur'ani fún wọn lọ́sàn-án àti ọgbọ́n ẹ̀sìn. wa in kanu min qablu lafi dalalin mubin. subhanallah ọlọ́ni wa ikú kébóye sọ nínú Suratul Imran chapter 3 verse 164 ọlọ́ni wa in kanu min qablu lafi dalalin mubin. ṣebí kó tó di pé ànẹ́bì yìí dé inú àánú lẹ́wà tẹ́lẹ̀ kó tó di pé ànẹ́bì yìí dé inú àánú lẹ́wà tẹ́lẹ̀ ṣùgbọ́n ọlọ́run wá wí pé ìfẹ́ káwọn èèyàn ló sọnù àbí ní kíni ká kọ́kọ́ kí òjíṣẹ́ tó kíni kó kọ́kọ́ dìde ẹni bẹ́ẹ̀ ọlọ́run ọba wàhálà ọlọ́run ọba kì í ṣe àbòsí wàláhì ọlọ́run ọba yìí ṣàbòsí ṣùgbọ́n mi yẹn ní mọ́ ṣàbòsí nínú Suratu Yunus chapter 10 verse number 55 ọlọ́run bá inna Allaha la yazlimu an-nasa shay'an dájúdájú ọlọ́run ọba o la yazlimu an-nasa shay'an kò ní ṣàbòsí ẹnì kankan walakinna an-nasa anfusahum yazlimun ṣùgbọ́n ọmọ èèyàn àwa làwọn ṣàbòsí ara wa o.
ẹ̀rí nínú súrátù Isra chapter number 17 ọlọ́run ní wa ma kunna mu'azzibina hatta nab'atha rasula. a ní jẹ́ ìjọ kẹ́níyà o wa ma kunna mu'azzibin a ní jẹ́ni tí ó jẹ́ ìjọ kẹ́níyà hatta títí o nab'atha rasula tàbí kọ́kọ́ gbé òjíṣẹ́ dìde sí wọn kó tó di pé ọlọ́run gbóde àkọ́kọ́ gbójú tẹ́síde sí wọn wípé nǹkan báyìí lọ́lọ́run bá fẹ́ nǹkan báyìí lọ́lọ́run fẹ́ ẹ jìnà sí nǹkan tọ́lọ́run fẹ́ ní ẹ máa ṣe tó bá ṣe ọlọ́run kò ní jẹ wọ́n yà ṣùgbọ́n òjíṣẹ́ kọ́kọ́ dé kó tó di pé kí ni ìyá ọlọ́run gbóde. qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumullah wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim. subhanallah ọlọ́run ọba àlékè ọlá ó sọ pé kúl ìwà nẹ́bì sọ pé ìyìn tí lọ síbi prọfẹ́sì rẹ o ìyìn tí lọ síbi àsọtẹ́lẹ̀ pé ànẹ́bì yìí ń bọ̀ Muhammad lẹni tí ń bọ̀ lágbájá lẹni tí ń bọ̀ sallallahu alaihi wasallam ṣùgbọ́n ìró tọ́lọ́ ọba àlékè ọlá ti ń fún wa nínú Al-Quran because as at now the only authentic book from Allah subhanahu wa ta'ala which is free from any fallacies, free from any interpretations, free from any errors, free from any flaws is the glorious Quran. ìwé tẹ́ ẹ pé wọn ò yí ipò torí bọ́lá ọ̀jẹ́ ti sọ báyìí padà ò lè léba ẹ lè kọ́wọ́ bọ̀ ọwọ́ bàjẹ́ ò lè wọ́n wájú. qul la in tama'atil insu wal jinn. qul la in tama'atil insu wal jinn Suratu Isra chapter number 70 verse number 8a ọlọ́run máa sọ pé ọlọ́run tún challenge wa ọlọ́run bá tún challenge wa Al-Qur'ani ẹ̀ rí i pé láti gbà Ànábì Muhammad sallallahu alaihi wasallam 114 chapters ni kò lé kò sì dínkù ọlọ́run máa sọ fún wa wípé kúl láyìn títà máa ti ní ìṣù wàlìjín ìrà nẹ́bí sọ yí pé láyìn títà máa ti ní ìṣù wàlìjín tí ẹ̀yẹ èèyàn àti àlìjẹ̀nú tó bá kó jọ aláàyà tó bèèrè fèlè àdàlùkùrán kí ni kíkó jọ wọn wípé wọn kó jọ pé àwọn fẹ́ múra Al-Qur'ani yìí wá láyà tó náà bèèrè fèlè ọlọ́run bá sọ pé ẹ̀ lè ríru rẹ̀ mú wá o ọlọ́ọ̀ká rẹ̀ bá dùn lè bá dè ń sọ èrò kí apá kí wọ́n tún kọ́ bá kẹ́ lọ́wọ́ bọ́lọ̀ ti kọ́kọ́ sọ ó ní kí èèyàn ó kó jọ àlùjànnú ó kó jọ kí ni kíkó jọ wa pa fẹ́ múra Al-Qur'ani wa ọlọ́run tó pa àlè mú wa ọlọ́run tó wá ní walau kana if conditional clause nìyẹn ọlọ́run ní kódà kí apá kan kí èèyàn àtàlùjànnú ká sọ pé ọya a fẹ́ ṣe corporate work àwọn ṣe team work ẹjẹ ká wá ẹjẹ àjọ parapọ̀ kájọ ṣe kíni kájọ fọwọ́pọ̀ ọlọ́run bá ní àṣẹ lè ṣe kíni àlè rírú ẹ̀ tó bẹ́ẹ̀ ká rírú ẹ̀ mọ́ wa so ọlọ́run bá ń sọ fún wa lọ́sàn-án àti lóru wípé àná Muhammad yóò ọlọ́run bá sọ wípé kú ìwà subhanallah eléyìí fi hàn wá wípé Al-Qur'ani yóò kìí sànẹ́bì lọ́kọ́ Al-Qur'ani yóò báwo ní ṣe mọ sọ̀rọ̀ rí máa sọ pé dáàdì mi ní kọ́ wá sọ pé wọ́n sọ pé èyàn mọ̀ wò pé sẹ́ni yìí ṣé ọgbádùn ni àbí sáré èyí ó ti mọ̀ pé méjèèjì ni ó kó méjèèjì pọ̀ so ọlọ́run á sọ pé kúl ìwà nẹ́bì sọ pé imperative verb nìyẹn order command wípé kúl ìwà nẹ́bì sọ pé in kuntum tuhibbuna Allah tẹ̀yin bá jẹ́ni tó nífẹ̀ẹ́ ọlọ́run ọba tẹ̀yin bá jẹ́ni tó nífẹ̀ẹ́ ọlọ́run ọba torí pé ọlọ́run bá ọba àlejò ọlọ́mọ̀rọ̀ sọ pọ̀ ẹlòmíì máa ń sọ nínú Suratu Fati chapter number 48 verse number 11 ọlọ́run bá sọ pé ìyẹ̀kúlú ní ẹ̀bí àti nẹ́tì ní mọ́lẹ́ ìsàfikù lónìí ohun tí wọ́n ń sọ kò dénú ọkàn wọn èyí àwọn lásán ni wọ́n ti ń sọ jáde ọlọ́run bá sọ pé kúl sọ pé ikú tútù ibú náà là tẹ́yìn bá jẹ́ni tó nífẹ̀ẹ́ ọlọ́run ò ní mọ sọ la ilaha illallah lórí àwọn lásán ó sọ la ilaha illallah àtúnbọ̀ lórí òkè ó sọ la ilaha illallah àtúnbọ̀ ní ọ̀dọ̀ aláwo ó sọ la ilaha illallah àtúnbọ̀ lọ́dọ̀ yẹ̀míwò kí ló lọ wá bẹ́ẹ̀ kí ló lọ wá bẹ́ẹ̀ subhanallah ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. in kuntum tuhibbuna Allah fattabi'uni. ọlọ́run ọba ní in kuntum tuhibbuna Allah tó bá jẹ́ pé bá ṣe kí ni èyí bá jẹ́ni tó nífẹ̀ẹ́ ọlọ́run ọba fattabi'uni. èmi ànẹ́bì ni ẹ tẹ̀lé yuhbibkumullah ọlọ́run ọba bí ó ṣe kí ni bí ó fẹ́ràn yín. eléyìí fi hàn wá pé tàbá fẹ́ kọ́lọ́run bó fẹ́ràn wá á ṣe kí ni á tẹ̀lé ànẹ́bì Muhammad sallallahu alaihi wasallam. ìwọ wá sọ pé oní inú àwọn tọ́lọ́run bá ń sọ pé yẹ̀kùlú nẹ̀bí àsìnẹ́tì máa ń sàbí àwọn tó yẹ pé wọ́n ń sọ pẹ̀lú ahun wọn lásán ni kò dé ìgbàgbọ́
nígbà tí àwọn lágbóró kó wá bá ní Muhammad sallallahu alaihi wasallam Wàkọ́ láti ní àrọ́bù àmàna chapter number 49 verse number 14 pé táwọn lágbóró kó sọ pé àmàna àwa ti dolùgbàgbọ́ òdodo. Qul lam tu'minu walakin qulu aslamna. Ọlọ́run sọ mọ́ ẹ pé kúlù wa nẹ́bí sọ mọ́ ẹ pé lam tu'minu ẹ̀ tí dolùgbàgbọ́ òdodo. Wàlákì ṣùgbọ́n kúlù aslamna ẹ sọ pé mùsùlùmí ni wá. Ó lè fi ìyẹ̀wò pé ìyàtọ̀ ń bẹ láàrin mùsùlùmí àti kíni mùmíní. Ìyàtọ̀ ń bẹ láàrin mùsùlùmí àti mùmíní. Ọlọ́run bá náà ti parí ẹ̀ nínú Suratul Mujadila chapter number 58 verse number 11. Ọlọ́run bá ní yẹ́rífà ìlà ulẹ̀dínà amanu minkum. Àwọn tó jẹ́ olùgbàgbọ́ òdodo nínú yín á gbé wọn ga. Ẹ̀rí that is ipò mùmíní ó tún ṣe kí ni ó tún háì ju ipò mùsùlùmí lọ. Mo jẹ́ mùsùlùmí jẹ́ mùmíní jẹ́ olùgbàgbọ́ òdodo. Bẹ́ẹ̀ni jẹ́ olùgbàgbọ́ òdodo. Ọlọ́run bá ní kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni. lẹ́yìn bá jẹ́ ni tí ṣe kí ni tí nífẹ̀ẹ́ Ọlọ́run ọba fattabi'uni. ìyá ànẹ́bì yẹn tẹ̀lé ànẹ́bì sọ fún wa sallallahu alaihi wasallam. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ti là nílẹ̀ fún wa wípé nǹkan báyìí lọ́lọ́run fẹ́ o nǹkan báyìí lọ́lọ́run ò fẹ́ o mọ́ mo rogún pẹ̀lú Ọlọ́run o mọ́ mo rogún pẹ̀lú Ọlọ́run o mọ́ mo rogún pẹ̀lú Ọlọ́run o ẹ̀dìrí tábà wo first pillar of Islam ó ní pé shahadati Allah ilaha illallah wa anna Muhammadan rasulullah first pillar of Islam ó kún nǹkan méjì sínú. Bẹ́ẹ̀ni tọ́wọ́ kàwá pé shahadatu an la ilaha illallah kò tí ì pé. innani ana Allah la ilaha illa ana fa'buduni wa kimi salata ìwọ tó kọ́lé o ti kọ́ lókè nígbà tó ń kọ́ lókè tẹ́ o bá ní èmi ò nídìí kí n rógi èmi ò nídìí kí n fi páànù sí ìyàwó ẹ̀yin ọmọ ẹ̀ka lọ kò nídìí kárẹ́lẹ́lẹ́gẹ́ àmọ́ bomi wọ́lẹ̀ tó bá sọ àwọn yóò pé ṣé bàbá yìí gbádùn ni àbí àbúwà òkè ó gbé ọkùnrin yóò gbádùn ọkọlé kalẹ̀ o rúfu ẹ̀ o fi páànù gbó ọ̀rẹ́ lẹ́lẹ́ ọlọ́lọ́mọ wọn mi sílẹ̀ lẹ́ tọ́lọ̀ bá bọ séche sásìkò òjò òun ló la òun ló la nkẹ́ sí ọlá so o ti kọ́lé kalẹ̀ bọ́ o gbọ́dọ̀ rúfu rẹ̀ kò tí ì wà completed ó wà ní ṣàádá tí a la ìlà ìlà mọ̀ yẹn ń sọ létí ní ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀ ní ẹ̀ mo sọ pé ọ̀gbà níbi gbọ́ ó gbọ́dọ̀ gbá gbọ́ so ìwọ mùsùlùmí ọmọ wa sọ pé tó bá jẹ́ni tí ó nífẹ̀ẹ́ Ọlọ́run bá ń tòótọ́ o tí èyí ṣe pé òun fẹnu sọ pé la ilaha illallah ṣùgbọ́n lóru kò níbi tá a ti ń bá yín. wà á ti ń lá wà á ti ń rasul. wà á ti ń lá wà á ti ń rasul Allah ni ẹ tẹ̀lé ẹ sì tẹ̀lé òjíṣẹ́ rẹ̀ so Ọlọ́run wa sọ fún wa pé tá a bá jẹ́ni tó bá fẹ́ràn Ọlọ́run ọba ní òtítọ́ àti lódodo a gbọ́dọ̀ tẹ̀lé Allah a sì gbọ́dọ̀ tẹ̀lé ànábì nísìnyí ká mọ owó tí ká mọ ẹsẹ̀ wò Ọlọ́run bá kọ̀ fún wa àti sọlá sọlá náà ṣe kí n kó kọ̀ fún wa ó ní wọn tó bá lọ́dọ̀ yẹmí wò tó lọ́dọ̀ yẹmí wò á rí àdìsí nínú sọyí Muslim àdìsí 2020 tó bá lọ́dọ̀ yẹmí wò ó wá sọ fún un pé báyìí o sì bá gbọ́ ànábì ní 40 days Ọlọ́run nígbà nù rẹ̀. o sì túbọ̀ lọ́mọ́ kí. ó wà ní ikú tútù ìgbóná ńlá ìwọ àdéhùndé bá wà lọ́dọ̀ yẹmí wò Ọlọ́run dẹ̀ ti parí ọ̀rọ̀ nínú Suratul Baqarah chapter number 2 verse number 208 Ọlọ́run bá ní yá ayyuhalladhina amanu idkhulu fi silmi kaffa wala tattabi'u khutuwati shaytan innahu lakum aduwwun mubin. Subhanallah ya ayyuhalladhina amanu yá ń bẹ̀ yẹn al-munada ni ó ké ti pàtì Ọlọ́run fi pay attention wa ni. Ya ayyuhalladhina amanu lẹ́dínà ń bẹ̀ yẹn ó ti di jámù ismu mọ̀sùl nípa ìtẹ̀ jólùgbàgbọ́ òdodo idkhulu fi silmi kaffa. Ọlọ́run ọgbà ò advice wa ń bẹ̀ yẹn o kò advice wa o ní command wa ni torí tí máa ní àbúrò mi láfún wa ìjà àmọ̀ kò lè bá ń fọ́ sọ lórí ẹ̀gbọ́n ìyìn lè bá ń fọ̀ gbé bó ṣe gbé fún ni pé ìmọ̀ bóyá lè bá mi fọ́ ṣùgbọ́n bá mi fọ́ ẹdiri ìdíkùlù kọmáǹdì ní Ọlọ́run bá ní ẹwọnú Islamu tẹ́yẹ́yẹ́ mọ́sẹ̀kù síta wà látẹ́tẹ́ bí wọ́n ti wá di ìṣọ̀ ìtọ́ ẹ̀ sì gbọ́dọ̀ tẹ̀lé orípa àṣẹ ìtọ́ ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀nà àṣẹ ìtọ́ ìlànà àṣẹ ìtọ́ ní pé àjọkírun tẹ́ mọ́sálásí àti tó lọ́n bá olórí òkè àjọkírun tẹ́ mọ́sálásí ìwọ ló sì lọ́n bá wọn pé ọdún ogun tẹ̀lé ṣe lọ́dún yìí èmi ò ní bá yín ṣe o ṣùgbọ́n ọjà yín láì yá kí láì yá wèrè tó fẹ́ yá wọn jáde ẹ̀gbọ́n nígbà táwa ló kọ́ dé ìyàwó aláyí àwọn ọlọ́mọ àbáyé kẹgbà dání ṣùgbọ́n ẹni ìdí ẹ̀wà
ẹni ibi ẹ̀wà àti méjì àbí òróró gálọ́ọ̀nù mẹ́ta ara fún yín. subhanallah man yashfa shafa'atan hasana yakun lahu nasibun minha wa man yashfa shafa'atan sayyi'atan yakun lahu kiflun minha wa kana Allahu ala kulli shay'in muqita. Suratul Nisa chapter number 4 verse number 85. Ọlọ́run bá ní ẹnikẹ́ni tó bá kún yẹn lọ́wọ́ lórí dáadáa òun ní ògbẹ́sí ni ní ògbẹ́sẹ̀ ní òní pín bẹ́ẹ̀ ẹni tó bá sì ràn yẹn lọ́wọ́ lórí àìdá ó bá ṣe òun rẹ̀ lọ́wọ́ òun rẹ̀ lọ́wọ́ lórí àìdá Ọlọ́run sọ pé òwò ní ògbẹ́sẹ̀ ń bẹ̀ ó kún bẹ́ẹ̀ o. ta'awwanu 'ala al-birri wat-taqwa Ọlọ́run ní ká mọ̀ ta'awwanu ra 'ala lọ́wọ́ al-birri lórí dáadáa wat-taqwa. ká sì mọ̀ sí kíni ká mọ̀ ra lọ́wọ́ lórí ẹ̀ṣẹ̀ àti ìkọ̀tọ̀ Ọlọ́run ọba. So Ọlọ́run ọba ní kuntum tuhibbuna Allah tá a bá jẹ́ni tó nífẹ̀ẹ́ Ọlọ́run ọba fattabi'uni ẹ̀tẹ̀lé ànábì o yuhbibkumullah Ọlọ́run ṣe kíni ló nífẹ̀ẹ́ yín wa yaghfir lakum dhunubakum àwọn ẹ̀ṣẹ̀ yín ló forí jì yín. Wallahu ghafurur rahim. Ọlọ́run ọba tó ṣe kíni ọba aláforíjì ni. Qul ati'u Allah wa rasulahu. Ọlọ́run bá ní kul ati'u Allah wa rasulahu ẹ tẹ̀lé Allah àti òjíṣẹ́ rẹ̀. Fa in tawallaw fa inna Allaha la yuhibbul kafirin. Fa in tawallaw tẹ̀gbọ́n tẹ bá gún rí tẹ́lẹ̀ ní tẹ̀lé Ọlọ́run ní tẹ̀lé òjíṣẹ́ rẹ̀. Fa inna subhanallah inna Ọlọ́run ló mẹ arúgbó tawkid lọ́nà má dé tawkid ọ̀rọ̀ to emphasize rẹ̀ tó ṣe indeed certainly surely verily Ọlọ́run bá ní fa inna Allah dájúdájú Allah la yuhibbul kafirin kò nífẹ̀ẹ́ àwọn kèfèrí ẹ̀rí Ọlọ́run bó ṣe kí ni kò nífẹ̀ẹ́ àwọn kèfèrí so ẹ wá wo ẹ ti rí pé Ọlọ́run bá ó ti ṣàlàyé ànábì rẹ̀ fún wa ànábì yìí ṣe ànábì àwa mùsùlùmí nìkan ni àbí ànábì gbogbo ayé ṣé ànábì gbogbo èèyàn nìkan ni àbá ànábì àwọn àlìjẹ̀nú nìkan àbá ànábì gbogbo wa eléyìí ìbéèrè ni ó alukurani náà ni ó yẹjú ẹ nínú suratul Araf chapter number 7 verse number 157 up to 158 Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala pé alladhina yattabi'una rasula nabiyyal ummiya alladhi yajidunahu maktuban indahum fi tawrati wal injil ya'muruhum bil ma'rufi wa yanhahum 'anil munkar wa yuhillu lahum tayyibati wa yuharrimu 'alayhim al-khaba'ith ويدعهم عنهم إسرهم والأغلال التي كانت عليهم فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا نور الذي أنزل معه أولئك هم المفلحون سبحان الله الذين يتبعون الرسول النبي الأمي سبحان الله Ọlọ́run bá ní الذين ismul mawsul tó gbé relative pronoun yẹn wá الذين àwọn tó ṣe pé yẹtẹbiuna fílù mùdọ́rì ni wọ́n tẹ̀lé yẹtẹbiuna rọ̀ṣúlá wọ́n tẹ̀lé òjíṣẹ́ kan ìbíyà òjíṣẹ́ ànábì tún ni omi yìí tí ò mọ́kọ tí ò mọ́kà ànábì sallallahu alaihi wasallam kò fẹ́ kí ni ọmọkọ kò mọ́kà. الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل ẹni tó ṣe pé àkọsílẹ̀ rẹ̀ ẹni tó lè pé sífàtù rẹ̀ ìró nípa rẹ̀ ó ṣe kí ni ìbẹ̀ lọ́dọ̀ wọn fi Tawrah nínú àtàwọ́rọ́ wal Injil àti nínú Injil nínú gospel ẹni àwọn sọ pé ìwé náà fún ẹni tí kò mọ ìwé. wọ́n ní a fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé. à ń bẹ̀ ọ́ káyè yìí ó sì wí pé kò mọ̀wé ń bọ̀ wá. mo kọ́kọ́ lo ìwé Ọlọ́run ọba Al-Qur'an kọ́kọ́ ṣe kí ni. ká kọ́kọ́ lò ná torí pé lómi ò mọ̀ wò wípé ṣé bínú Báíbùlù ẹ ti ń sọ sọ̀rọ̀ ọba sọ̀rọ̀ rẹ̀ fún wa nínú Al-Qur'an ni ẹ jẹ́ àkọ́kọ́ gbé Al-Qur'an kalẹ̀ náà ká kọ́kọ́ gbé kalẹ̀ pé bọ́lọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala bóyá jẹ́ kí ni bó ṣe sọ́ọ̀rì Ọlọ́run bá sọ pé alladhi yajidunahu maktuban indahum fi tawrati wal injil ẹni tó ṣe yí pé yajidunahu maktuban wọ́n bá ìró nípa rẹ̀ wọ́n bá ìròyìn rẹ̀ àkọsílẹ̀ rẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn indahum fi tawrati wal injil Ọlọ́run sọ pé ya'muruhum bil ma'ruf ànábì yẹn ń pa wọ́n láṣẹ dáadáa. wayanhahum 'anil munkar. wayanhahum 'anil munkar ìsì ń kọ ìwà àbàjẹ́ ń kọ́ fún wọn ìpè nǹkan bá lọ Ọlọ́run ò fẹ́ ẹ mọ́ dídí ẹ mọ́ sùn wọn. Ọlọ́run fẹ́ kẹ́ mọ gbàdá mẹ́wàá. Ọlọ́run fẹ́ mọ gbàdá mẹ́wàá ẹ mọ́ rẹ̀ ra yín jẹ lára àwọn múnkàrí tọ́lọ́run bò fẹ́ òun náà ní kò mórogún pẹ̀lú ẹ̀.
òun náà ní kó ṣe kí ni kò mórogún pẹ̀lú ẹ̀ máa sọ́lẹ̀. wa yuhillu lahum tayyibati wa yuhillu lahum tayyibat ohun gbogbo tó mọ́ tọ̀jìbáàtì lọ́lọ́run ló mẹ́rin bẹ́ẹ̀ ni àwọn ọ̀kẹ́ tó mọ́ ń ṣe kí ni ń ṣe lálàálì ń ṣe lẹ́tọ̀ fún wọn. wọ́n yá rí mu alẹ́ ìmọ̀lọ́kọ̀ọ́ gbogbo tó jẹ́ ẹ̀gbin ń kọ́ fún wọn ẹ̀gbin ni ẹ má jẹ ẹlẹ́dẹ̀ ẹ̀gbin ni ẹ má wí ẹsẹ̀ wò ẹ̀gbin ni ẹ má mọtí ẹ̀gbin ni ẹ má ṣe sìnà ẹ̀gbin ni gbogbo tọ́lọ́run bá ṣe léèwọ̀ wá yá rí mu alẹ́ ìmọ̀lọ́kọ̀ọ́ Ànábì Muhammad ṣe kí ni ń kọ́ fún wọn. ẹ wá wo nínú Suratu Imran chapter 3 verse number 31 ta lọ tẹ́lẹ̀ kan pé ikú tutù yíbú nà lá tí wọ́n bá jẹ́ ni tí ṣe kí ni tí nífẹ̀ẹ́ Allah fàtẹ̀bí ní Ànábì ni ó tẹ̀lé Ànábì tó wọ́n ní tọ́lọ́ nípa tẹ̀lé yẹn wẹ̀lú harimu alayhimul khaba'ith ń kọ gbogbo àbàjẹ́ gbogbo tó jẹ́ ìgbà Ànábì ṣe kí ni ń kọ ìwọ́n sì lọ tẹ̀lé Ànábì ó lè tẹ̀lé Ànábì wọ́n bá wọn tọ́tí ó lè tẹ̀lé Ànábì ìwọ ni pimp wọ́n pe àwọn kẹ́ni pimp lord yẹn wọ́n ta bàbá àjẹ̀bù àwọn pimp lord yẹn tí wọ́n yẹ jẹ́ sọ Yorùbá rẹ̀ owó ní òwe sọmọ ṣẹ́gbọ́n mi òwe sọmọ ṣùgbọ́n òun mọ̀ bí táwọn ọmọ tọ́ dá wà. òun náà wọ́n bá wọn pè é. Aláàjì ṣé pupa lẹ́fẹ́ ni àbí dúdú Aláàjì ni ó ní àwọn náà ló yé Aláàjì ni ó ní eléyìí mo fẹ́ kò sí wàhálà owó ní ṣùgbọ́n òun ní ṣe kí ni òun ní bá importer and exporter òun náà ló kọ́ nkónẹ́ wọlé sì tún ṣe kí ni o sì jẹ́ mùsùlùmí wà hábìmọ̀ àlẹ́ nǹkan báyìí olóhùn tẹ̀lé Ànábì wọ́n náà mọ̀ ṣe kí ni mọ̀ ọkọ̀ ohun tánẹ́bí ń kọ́ ohun tánẹ́bí ṣe kí ni tí ń kọ́ ọ náà mọ̀ ṣe kí ni ọkọ̀ ọ̀nà sólẹ̀. wayadau anhum isra'um Ànábì ṣe kí ni ń ṣèdẹ̀kú fún wọn wàlẹ̀ àgìlá àjàgà tí ń bẹ lórí wọn tẹ́lẹ̀ ń re kúrò fún wọn. allati kanat alayhim àjàgà tó ṣe pé ó ti wà lórí wọn tẹ́lẹ̀ Ànábì sallallahu alaihi wasallam tó jẹ́ ṣe kí ni ń re kúrò fún wọn. falladhina amanu bihi Ọlọ́run á sọ pé àwọn tó nígbàgbọ́ òdodo bí yìí ẹdiri alfujari ni bí yẹn ó jẹ́ dọ̀míru mutẹ́sì tó jẹ́ attached pronoun ta so mọ́ wájú pé bìyí àwọn tó nígbàgbọ́ òdodo pẹ̀lú rẹ̀ wà àzàrú wọ́n tó ṣe kí ni wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ wa nasaru wọ́n pọ́nlé wọ́n ti nígbàgbọ́ òdodo pẹ̀lú Ànábì o wọ́n nígbàgbọ́ òdodo pẹ̀lú Ànábì o wọ́n nígbàgbọ́ òdodo pẹ̀lú alukurani yìí o kì í tún wá ṣe gbàgbọ́ òdodo nìkẹ́ kò tún wá do sórí rẹ̀ Ọlọ́run ní wà àzàrúkù wọ́n nífẹ̀ẹ́ Ànábì wọ́n pọ́nlé wà nàṣọrúkù iṣẹ́ tọ́lọ́run bá fi rẹ̀ wọ́n tún ṣe kí ni wọ́n tún kún lọ́wọ́ lórí rẹ̀ wọ́n ní àwa ti gbà ọ́ gbọ́ ní àwọn akẹ́mọ́ sọ bẹ́ẹ̀ fún wa pé àwa pẹ̀lú yín ẹ mọ ṣiṣẹ́ Ọlọ́run so àwa ń bẹ pẹ̀lú yín o sì jáde à ń bẹ pẹ̀lú yín ala ní donation ẹni kápá ẹ̀ sì ṣe subhanallah ní padà yà sí wọn gbogbo ìwọ tó ní tó sì ń ṣe ahun Ọlọ́run bá sọ̀rọ̀ yín nínú Al-Qur'ani bá bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ ìwọ tó ní tó sì ń ṣe ahun ò ní sójú ọ̀nà Ọlọ́run ọba subhanallah ń padà bá bẹ̀ yẹn Ọlọ́run ni wọ́n ní wà ní sọ̀rọ̀ ugu wọ́n tún wà ń kún Muhammad lọ́wọ́ wọ́n rìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam iṣẹ́ tó náà bá fi rán wọ́n tún kún lọ́wọ́ lórí rẹ̀. wattaba'u nura alladhi unzila ma'ahu wọ́n tún wá dá dúró lórí yẹn wattaba'u nura alladhi unzila ma'ahu wọ́n tún wá ń tẹ̀lé nuran ìmọ́lẹ̀ tó náà bá sọ mẹ́ Al-Qur'an al-Karim tọ́lọ̀ bá sọ̀kalẹ̀ pẹ̀lú rẹ̀ tó sọ̀kalẹ̀ fánàbí o wọ́n tún tẹ̀lé wọ́n tẹ̀lé lọ́sàn wọ́n tẹ̀lé lóru wọ́n tẹ̀lé ní yálẹ̀ta gbogbo ìgbà wọ́n tẹ̀lé. ulaika humul muflihun ọlọ́mọba ní ulaika àwọn yẹn o humul muflihun àwọn yẹn lólóyìire àwọn yẹn ní kí ni lólóyìire kí wọ́n tó lọ verse 158 tó tó di pé ní ọbẹ̀ verse 157 yìí ọ̀rọ̀ gbáǹkọ́bì ló sọ fún wa o wípé Ọlọ́run bá ní alẹ́lí yẹ̀gìdúnà ń màtúbà ìdààmú fi tàwọ́rọ́ọ̀tì wọ́n ní ìdí àníbi tó ṣe yí pé a bá àkọsílẹ̀ rẹ̀ nínú àtàwọ́rọ́ a bá àkọsílẹ̀ rẹ̀ nínú pẹ̀lú bí Bible ṣe ní bó ṣe pín sí versions oríṣiríṣi a ní revised standard version new revised standard version King James version new King James version new World Translation lóríṣiríṣi Bible kan pastor kan wá sí ọ̀dọ̀ wa níjọ́ Friday ó ní àṣẹparí program náà ó wo program láti bẹ̀rẹ̀ a bá ní yẹsà introduce ara yín ó bá ní àwọn lọ sí School of Theology 7 years làwọn lò ta ni ok it's undisputable àjà yín ẹja sọ̀rọ̀ ó bá ní ohun tó ṣẹlẹ̀ ní pé there is Bible
and Bibles. Ìgbàgbé statement yẹn ó ní there is Bible and kí ni Bibles pé bíbélì mẹ́ o àtàwọn bíbélì a ní òkè àti gbọ̀nyìn sáà ọlọ́run á ṣe program tá a ṣe ń jọ yẹn King James version náà lò àwa mẹ́nu bà contradiction so ẹ bá mi ka contradiction yẹn nínú Old King James version nínú book of Acts chapter number 3 verse number 13. Ọlọ́run Ábúráhámù. Ọlọ́run Ábúráhámù. Ọlọ́run Ísákì. Ọlọ́run Ísákì. Àti ti Jákọ́bù. Àti ti Jákọ́bù. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àwọn bàbá wa. Níbẹ̀ ni a ti gbé yìn Jésù. Níbẹ̀ la ti gbé yìn Jésù. Ọmọ rẹ̀ lógo. Ọmọ rẹ̀ lógo. Ó ní the God of Abraham, the God of Isaac, the God of Jacob, and the God of our father glorify his servant, his son Jesus. Ọlọ́run àwọn bàbá, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run àwọn bàbá wa. Ó yìn kíni? Ó yìn Jésù Kristi ọmọ rẹ̀ lógo. Ẹ ti rí ó clear o. Á ní okay fine. Ọlọ́run ṣe wọn àti Bible. Ọmọ akẹ́kọ̀ọ́ ni wá tọ́líbùn tùlábù ni wá bá ṣe wà yìí tó bá sọ pé tọ́lábà ó ṣe kí ni ọwá tọ́lábà ọwá ẹgẹ́t tọ́líbùn ẹni tí ṣe kí ni tí ń wá nǹkan so tọ́líbùn ẹni tí ṣe kí ni tí ń wá ìmọ̀ subhanallah àwa ni òkè ẹ jẹ́ ká lọ sínú New King James version. Ọlọ́run Ábúráhámù. Same verse. Acts chapter 3 verse 13 ó ní kí ni Ọlọ́run Ábúráhámù àti ti Ísákì àti Jákọ́bù Ọlọ́run àwọn bàbá wa níbẹ̀ ni ó ti gbé yìn Jésù ẹrú rẹ̀ lógo. Ibẹ̀ ló ti gbé yìn Jésù ẹrú rẹ̀ lógo. Glorify his servant Jesus. And fine ọ̀kẹ́ sọ pé ó King James sọ pé son àgbàgbọ́ ní King James sọ náà ní servant àgbàgbọ́ ò pé ìyàtọ̀ ń bẹ láàrin servant àti son bí bẹ́ẹ̀ ni àbí àwọn bàbá wo ni tí ìbá gbà ó ní ọ̀tọ̀ ní tọ́lú ọ̀tọ̀ ní tọ́lú àbí wọ́n ti lọ sọ ọ̀tọ̀ ní tọ́lú so èyí pé kò jọra wọn servant ẹrú son ọmọ èyí sọ̀kẹ́ náà ó bá ní version tá a lò yẹn kábàáhùn abágbé wọn pé ẹgbà sà nígbà bàbá ó ní òun kọ́ àti change ẹ̀ olóhùn kọ́ àti change ẹ̀ wípé Bible tá a lò yẹn kọ́ yẹn Bible tá a lò yẹn ókè ẹ gbé Bible yín jáde ó wá ní there is Bible and there is Bible ó ní kò kẹrun pẹ̀lú ní King James version àpò àwọn version jáde ó ní no òun nílò àbí version tọ̀dọ̀ wọn ní kékeré ń ta ni a sì ń sọ pé tábà ti ń sọ pé bàbá lọ mú sí ọdún méje ìṣòro waste ọlọ́run wá sọ wípé àmọ́ bá ìró ànẹ́bì yìí nínú ìwé wọn ẹ̀dẹ̀rì àmọ́ bá ìró ànẹ́bì nínú ìwé wọn eléyìí ló àmọ́ wa lọ sínú Gospel according to John chapter number 16 láti verse number 12 up to 14 ó ní I have yet many things to say unto you. Mo ní ohun púpọ̀ láti sọ fún yín. You cannot bear them now. Ṣùgbọ́n kò lè gbà wọ́n nísinsìnyí. How be it when he the spirit of truth comes. Ṣùgbọ́n gbà wọ́n ní ẹ̀mí òtítọ́ ní bá dé. He shall guide you unto all truth. Òun ò tọ́ yín sọ́ni òtítọ́ gbogbo. For he shall not speak of his own self. Òun kì yóò sọ ti ara rẹ̀. Whatsoever shall he hear, that shall he speak. Ohun tó bá kún kóhun tí ó bá gbọ́ òun yóò mọ̀ sọ. Òun yóò mọ̀ sọ. Owó sì lè kí ni yóò mọ̀ ìmílògbò tábàlọ́gbò English version. Gospel according to John chapter number 16 verse 12 up to 14. A rí pé wọ́n lo ẹ̀mẹjọ 8 times ni wọ́n repeat ẹ̀. Ó ní ànígbà tí ẹ̀mí òtítọ́ ní bá dé yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo ẹ̀dínrí ọ̀nà òtítọ́ gbogbo ni yóò tọ́ yín sí. Ṣùgbọ́n àwọn modern day Christian wọ́n máa sọ pé rárá if that is wrong you are not correct. Ó ń bí verse yẹn Holy Spirit ló ń bá wí. You understand? Wọ́n máa pé Holy Ghost ní ń bá wí. Okay, Holy Spirit he masculine gender pronoun tó jẹ́ masculine gender wọ́n máa pé hùwà he òun fine wọ́n sọ pé okay ẹ̀mí mímọ́ ní bá wí pé ẹ̀mí kìí sáà ní Muhammad sallallahu alaihi wasallam fine no problem no kini no problem ẹ wá bá lọ sínú 1 John chapter number 4 verse 1 1 John chapter number 4 verse 1. Olùfẹ́ ẹ má ṣe gba
gbogbo ẹ̀mí ó ní ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́. ṣùgbọ́n ẹ dé àwọn ẹ̀mí wò. ẹ dá àwọn ẹ̀mí wò. bí wọ́n bá ṣe ti Ọlọ́run. tí wọ́n bá ṣe ti Ọlọ́run. nítorí àwọn wòlíì èké púpọ̀. nítorí pé àwọn wòlíì èké púpọ̀. wọ́n ti jáde lọ sínú ayé. wọ́n ti jáde lọ sínú ayé. kí ni wọ́n sọ ń bẹ̀ yẹn? àwọn wòlíì èké púpọ̀. ó ní ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́. ẹ̀mí kìí ṣe ànábì kìí ṣe màláíkà Jibril lórí fàásì láàrin yẹn. Gospel according to John chapter number 16 verse number 12 up to 14 ànábì Muhammad sallallahu alaihi wasallam òun lórí fàásì torí pé wọ́n sọ pé ẹ̀mí mímọ́ ni ẹ̀mí mímọ́ ni nígbà táwọn èdè nu 1 John chapter 4 verse 1 ó ní ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́. ó ní wọ́n ní Muhammad kí ni ẹ̀mí lòun náà ó ní ẹ̀dán gbogbo ẹ̀mí wò káwọn èyí ti ṣe kí ni kí n ṣe ti Ọlọ́run torí pé àwọn wòlíì èké ẹrú ó wà padà lá níparí àwọn wòlíì èké wọ́n ṣe kí ni. wọ́n pọ̀ wọ́n ti jáde sínú ayé. wọ́n ti jáde sínú ayé sallallahu alaihi wasallam ẹ̀dìrí sallallahu alaihi wasallam ẹ̀rí ó hàn gidigbe ó hàn gbangba nípa ní Muhammad sallallahu alaihi wasallam ní fàásì ní fàásì kò tún di kan o nínú 4 John yẹn bákan náà chapter 5 verse number 1. olúkúlùkù ẹni tí ó gbàgbọ́ pé Jésù ni Kristi. olúkúlùkù ẹni tí ó gbàgbọ́ wípé Jésù ni Kristi. a bí nípa ti Ọlọ́run. a bí nípa ti Ọlọ́run. àti gbogbo ẹni tí ó fẹ́ràn rẹ̀. àti gbogbo ẹni tí ó fẹ́ràn rẹ̀. ní ẹni tí a bí. ní ẹni tí a bí. ó fẹ́ràn ẹni tí a bí nípasẹ̀ rẹ̀. ó fẹ́ràn ẹni tí a bí nípasẹ̀ rẹ̀. ẹ gbọ́ o ó ní gbogbo ẹni tí ó bá gbà yí pé Jésù ni Kristi. That is, Jesus Christ is the Messiah. Anyone who confess, anyone who believe, anyone who testify that Jesus Christ, peace be upon him, is the Christ, is the Messiah. Ẹ̀dìrí, ó dẹ̀ tó bá gbàgbọ́ bẹ́ẹ̀ nípa abinitì Ọlọ́run. Torí pé Ọlọ́run ọba tó ní iná máa ń rú ìdáhùn ṣe yá ayẹ̀kú làlàrú kó ń fàyẹ̀kún. àwọn àgbà pàǹdẹ́bí Ọlọ́run ọba ni he was born in a miraculous way. ọ̀nà tọ́lọ́run fẹ́ kó gbà wá nìyẹn ló ṣe gbà wá. ọ̀nà tọ́lọ́run fẹ́ kó gbà wá tó sì gbà wá. Subhanallah ẹ tábà wo àgùntàn ìsáàzù àmọ́ sọ̀rọ̀ yìí dáadáa kọ́lọ̀ bá ṣàlékún dáadáa fún wọn. ìsáàzù òde mọ̀tàdà àdìgbé sọlá Ọlọ́run bá ṣàlékún dáadáa fún wọn. Ọlọ́run bá ṣàlékún dáadáa fún wọn. Ọlọ́run bá ṣàlékún dáadáa fún wọn. báwo ṣe fún pa àṣàdúrà fúnra wa ó ti rí bẹ̀ fún wa. torí bá ní sọ̀rọ̀ sálá ó ní ìwọ tó bá ṣàdúrà fún mùsùlùmí kejì. màláíkà Ọlọ́run yẹn màláíkà tí wọ́n máa ní àti fún ó rí bẹ̀ fún ọ náà àti fún ọ náà orí pé dọ́ọ̀bù yìí. bẹ́ẹ̀ni òun ṣàdúrà fún ọmọlà kejì òun ṣàdúrà ó ní ìwọ nìkan náà òun tẹ́rẹ̀ ní òun tẹ́ra rẹ̀. So wọ́n máa sọ wípé bẹ́ẹ̀ náà ló ń ṣe rí wípé àgùntàn tó bá jẹ́ abo àgùntàn tó ti tógùn tó rárá kọ tó bá ti fi ìdígbò gidi yóò ṣe kí ni yóò sì lóyún. Inna ma'amuru idha arada shay'an an yaqula lahu kun fayakun. tọ́nà bá ti gbèrò kankan yóò kàn sọ pé bí and it will be jẹ́ bẹ́ẹ̀ yóò sì ṣe kí ni yóò sì rí bẹ́ẹ̀. So wọ́n sọ pé ní tó bá ti gbà yí pé Jésù ní Kristi ò tó gbàgbọ́ Amaban sí Suratu Imran chapter number 3 verse number 45. Ọlọ́run bá sọ pé isqalatil malaikatu ya Maryam inna Allaha yubashiruki bi kalimatin minhu ismuhu Masihu Isa ibn Maryam wajiya fi dunya wal akhirah wa minal muqarrabin. isqalatil malaikatu ya Maryam. Ọlọ́run bá ń fún Ànábì Muhammad ní ìròyìn pé is madi nìyẹn iza future nìyẹn easy yẹn time adverb zorbu zaman wípé isqalatil malaika nígbà tí màláìka sọ wípé ya Maryam ó tún lo almunata láàrin yẹn pé ya Maryam ìrẹ Maria inna Allah dájúdájú Allah yubashiruki ìfún ẹni o bikalimatin minhu ismuhu Masihu Isa ibn Maryam. Inna Allah yubashiruki bikalimatin pẹ̀lú gbólóhùn kan minhu látọ̀dọ̀ rẹ̀ kí ni gbólóhùn náà ismuhu orúkọ rẹ̀ Isa lórúkọ rẹ̀ ó máa jẹ́ o ibn Maryam ọmọ Maryam. wàjíyá fi dunya wal akhirah. Màsíù bẹ̀ yẹn Christ ni ẹ̀dínní Christ ni Ànábì sallallahu alaihi wasallam okay sallallahu alaihi wasallam ẹ̀yin ẹ̀gbọ́ Ànábì tún kọ́nfàmù rẹ̀ Ọlọ́run tún kọ́nfàmù ẹ̀fà Ànábì Muhammad bíi 1 John chapter 5 verse 1 ó lẹ́nikẹ́ni tó bá gbàgbọ́ wípé Jésù ní Kristi ẹ̀dínní
ẹni kọ́ sallallahu alaihi wasallam wípé orúkọ rẹ̀ òun náà ismu masiyan òun ni messiah òun ni Christ Ìsá ni ọmọ Maria wàjí àfi dúníyà wàlẹ̀ ẹni kọ́lọ́ ọba pọ́nlé láyé ń bí ni àti alálìkìyàmà fi dúníyà láyé ń bí ọlọ́run bá lè ní ó pọ́nlé wàlẹ̀ àkhírà àti lọ́jọ́ kẹyìn níjọ́ gbé àlìkìyàmà ọlọ́run bó tún pọ́nlé wà minal muqarrabin nínú àwọn tó tún súnmọ́ ọlọ́run ọba nínú àwọn tó súnmọ́ ọlọ́run ọba lòun náà wà sallallahu alayhi wa sallam. Wallahi Islam nìkan ní Jésù. Bẹ́ẹ̀ni. Islam àwa Mùsùlùmí láti kí ni? Láyé Jésù. Àwa látẹ̀lé Jésù. Bẹ́ẹ̀ni. Ìsáàjì máa ń sọ̀rọ̀ kan pé tó yẹ pé wọ́n máa sọ pé tí Christianity tó bá túmọ̀ sí pé àwọn tí ń tẹ̀lé Jesus Christ tó ń tẹ̀lé Jésù àwa Mùsùlùmí tó yẹ pé Christianity ohun tó túmọ̀ sí ni pé àbá àmọ̀ túmọ̀ rẹ̀ ṣe pé ní Acts 26:11 nígbà Jésù ò sí mọ́ wọ́n ní Antioch bẹ̀ wọ́n sì ti pè wọ́n ní ọmọlẹ́yìn Kristi wọ́n ti sọ wọ́n ní Christian. So tó bá jẹ́ pé Christianity bá túmọ̀ sí pé àwọn tí ń tẹ̀lé Jesus Christ àwa Mùsùlùmí àwa jẹ́ kí ni àwa gẹ́gẹ́ ni Christian tó wáyé pé túmọ̀ Christianity yẹn if Christianity truly means the following the teachings of the Jesus Christ we Muslims are more Christians than the Christians themselves. Subhanallah. Ẹ wò ọlọ́run bá ń sọ fún wa yìí pé ismu orúkọ rẹ̀ o màsíhùn ìsàbùnù mẹ́yà òun náà ni messiah òun ni Christ ẹ rí i pé àárín yìí ó ti jó yé wa yẹ pé adé Muhammad sallallahu alaihi wasallam nínú àlọ́lọ́run rí fàásì ní Jésù fi ń sọ fún wọn nínú Gospel according to John chapter number 16 verse number 12 up to 14 ẹ dé ní nínú Gospel according to John bákan náà chapter number 14 verse number 16. èmi ó sì béèrè lọ́wọ́ bàbá. èmi ó sì béèrè ẹ̀mọ́gbọ́n èmi yín sì béèrè ẹ̀dìrí lọ́wọ́ bàbá lọ́wọ́ Ọlọ́run kí òun kí ó fún yín ní olùtùnú mìíràn. kí òun kí ó fún yín ní olùtùnú mìíràn. ó lè máa bá yín gbé títí láé. ó lè máa bá yín gbé títí láé. Subhanallah. ẹ̀rí Jesus ta ní I will pray to my Father to send you another comforter, another version of the Bible. Only I will pray to my Father to send you another helper. Àwọn Christian náà fẹ́ pé ó wà ní tí n bá lọ. Olùtúnú náà jẹ́ kò ní tọ́jú wa ṣùgbọ́n tí n bá lọ. Èmi ò rán sí yín. Ó ti fi klọ́ọ̀sì sí. Èmi future tense ni o. Ó tún sọ pé Holy Spirit ra ni èyí tó ń bá wí. Holy Spirit ti wà kí wọ́n tó bí Jésù. Ẹ̀mí mímọ́ náà mú ìlóyún Jésù. Nígbà tí Jésù ń bẹ Holy Spirit ń bẹ. Ó wá ní tèmi ọ̀bá gbọ́. Ẹ̀mí òtítọ́ yóò ní ṣe kí ni? Ní wá. Wa idh qala Isa ibn Maryam. Eré ẹyin pé àbá nínú Suratu Saf chapter number 61 verse number 6. Ya bani Isra'il inni rasulullahi ilaykum musaddiqan lima bayna yaday من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يديه من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. ẹni pé kèétú sẹnu báíbù nìkan nínú ẹni Jésù ló ti sọ fún wọn Ọlọ́run bá tún fún wa ní rìpọ́ọ̀tù nínú Al-Qur'an ní Suratu Saf chapter number 61 verse number 6 Ọlọ́run bá pé. Wa idh qala Isa ibn Maryam ya bani Isra'il. nígbà tí Isa ọmọ Maria tó sọ wípé ya bani Isra'il ẹ̀yin ọmọ Israẹli ó Israelite. Inni rasulullahi ilaykum musaddiqan lima bayna yaday. Inni rasulullahi ilaykum musaddiqan lima bayna yaday. Èmi òjíṣẹ́ Ọlọ́run ọba Rasulullah òjíṣẹ́ Allah lèmi ṣe musaddiqan lima bayna yaday. Ohun tó ti kọjá tó ti wà nínú àtàwọ́rọ́ kó tó di pé mo dé èyí tó ń fìdí rẹ̀ rinlẹ̀ fún yín nínú Bíbélì náà ó ní ẹ má ṣe rò pé èmi wá láti pa òfin tàbí àwọn wòlíì run. èmi kò wá láti parun. bí kò ṣe láti mú ṣẹ. bí kò ṣe láti ṣe kéne. láti mú ṣẹ. Subhanallah fa inna asdaqal hadith
kitabullah ọ̀rọ̀ tó ṣe kí ni tó jó tọ́ jùlọ ọ̀rọ̀ tó jó tọ́ jùlọ inú tírà Ọlọ́run láti gbà Al-Qur'ani. ó wà ní musaddiqan lima bayna yadayhi mínà tààrọ̀ ohun tó ti ṣáájú tó ti wà pẹ̀lú yín tẹ́lẹ̀ èyí tó fi ìdí rẹ̀ rìnlẹ̀ fún yín. wa mubashiran bi rasuli kò tún ti tẹ́ḿbẹ̀ wa mubashiran bi rasuli àti pé èyí tún fún yín nírò nípa òjíṣẹ́ kan yati min ba'di ismu Ahmad. subhanallah yati olóògbé yẹn o kìí ṣe àtá o àtá ó ti dé yati yóò dé tèmi ò bá lọ ẹ̀mí òtítọ́ ní oníṣe kí ni alhamdulillahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Suratu Al-A'raf chapter 7 verse number 43. Alhamdulillahi alladhi hadana li hadha. Ọpẹ́ ni fọ́lọ́run ọba ẹni tó fojú ọ̀nà eléyìí mọ̀ wá. Ọpẹ́ ni fọ́lọ́run ọba ẹni tó ṣe wá ní mùsùlùmí. Alhamdulillah. Wa ma kunna linahtadiya àbá ti jẹni tí ó jẹni tó mọ̀nà lawla an hadana Allah. Tí ìbá ṣe kọ́lọ̀ máa fi wá mọ̀nà láti àkókò yìí mo fi ń tọrọ mo fi ń bẹ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó mọ iyọ̀ kẹwàá kú. Àmín. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmah Àmín. innaka antal wahhab. Àwọn ọmọ ìyá wa nínú kìrìsìtẹ́nì náà Ọlọ́run dákun máa fi wọ́n mọ̀nà. Àmín. Ẹ̀gbọ́n ó ní yáàtì min ba'di ismu Ahmad. future tense ní yóò dé kéde kó ti dé mi bá ní lẹ́yìn mi. That is after my departure, after my ascension. Nínú ẹni ó tẹ̀lé kí ni ní ó tó dé. Ó wà ní àní ẹ̀mí òtítọ́ tá à ń sọ yẹn nínú Gospel according to John chapter 14 yẹn. Ó ní tèmi ọ̀bá lọ. Kò ní ṣe kí ni? Kò ní tọ̀ yín wá. Ó wá ní yá tí mi ń bá rí tí ó dé lẹ́yìn mi tèmi ẹ̀ńsá tí ì bá sí láyé mọ́. Nígbà náà ní Ànábì yóò dé. Ó tún wá dà ọkọ̀ rẹ̀ fún wa. Ismu Ahmad orúkọ rẹ̀ ní kí ni? Ahmad. Falamma ja'ahum bil bayyinat ṣùgbọ́n gbà tó dé bá wọn bil bayyinat pẹ̀lú àwọn àlàyé tó yékéyéké pẹ̀lú àwọn àlàyé tó yékéyéké qalu hadha sihrun mubin. wọ́n sọ pé hadha ismul ishara lil qarib hadha ẹ̀dìrí hadha sihrun mubin. eléyìí òpin dẹ́ni ìdẹ tó fojú yẹn ní subhanallah Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala níbi fásitì àti kọ́kọ́ tó tún ti gbé alọ́nu bíbélì ó sì tún kú fásitì kẹ́kẹ́ mo fẹ́ lù bẹ́ẹ̀ ṣùgbọ́n kí n tó lò nínú Suratu Al-A'raf chapter 7 verse 157 yẹn nígbà tá a wo tẹ̀fsírì àfáwà Ismail nínú tẹ̀fsírì kọ́lọ̀ máa ṣàlékún dáadáa fún wọn. wọ́n lo àdìsí kan bẹ́ẹ̀ wípé Ànábì sallallahu alaihi wasallam àti Abubakar wọn kọjá lọ lọ́jọ́ kan nígbà wọn kọjá lọ ọwọ́ bá Júù kan ojókòó ó ṣe àtàwọ̀rọ̀ nǹka ọmọ rẹ̀ sì ti kú ń wà sunkún nítorí ká àtàwọ̀rọ̀ ẹ̀ tẹ ọmọ rẹ̀ lẹ̀. Ànábì wa sallallahu alaihi wasallam wa kọjá lọ́gbà ẹ̀kọ́ lọ́n ti sọ Al-Qur'ani kalẹ̀ fún Ànábì wa ní gbọ́ ìwọ Júù yìí ìròyìn mi ìró mi Ànábì ń bẹ nínú ìwé yìí ó ṣe mi rí báyìí pé kò sí ó wá mi rí wọ́n sọ pé bó ṣe mi rí yẹn ọmọ tó kú yẹn ó bá jí ó bá ní Ànábì Muhammad ìròyìn ẹ̀ ń bẹ nínú ìwé wa ó sì kúkú padà. Ànábì sallallahu alaihi wasallam wa ní sẹ́rọ̀ ọmọ yìí ọmọ ìyá inú ẹ̀sìn ni àwa látọ̀jú rẹ̀ ọyẹ tọ́jú rẹ̀ Ànábì sì kírun sí la sallallahu alaihi wasallam. Ari àdìsí nínú tafsiri àfàwà Ismail ibn Kathir Suratu Al-A'raf chapter number 7 verse 157 subhanallah ẹ ti rí ó lè fi hàn wá nígbà tẹ́ pé Ọlọ́run ní àlẹ́bí ìyẹ̀jìdú náà nígbà wọn mọ̀túbá ẹni tá àmọ́ ọba peter ọ̀rọ̀sọ̀ àlejò àmọ́ ọba èrò rẹ̀ nínú àtàwọ̀rọ̀ àmọ́ ọba èrò rẹ̀ nínú ìjì abọ̀dọ̀ gbàgbọ́ abọ̀dọ̀ kí ni abọ̀dọ̀ gbàgbọ́ bẹ́ẹ̀ ni pé nínú Suratu Isra tí mo lò lẹ́ẹ̀kan pé Ọlọ́run ní wà máa kún ní àmọ́ àsìmínà àtàlẹ́bọ̀ àṣàrọ̀sọ̀lá. àmì jẹ́ni tí ó jẹ̀jọ́ kínní àbúká kọ́kọ́ ṣe kínní kákọ́kọ́ ní òjíṣẹ́ sí wọn. bẹ́ẹ̀ ni Ọlọ́run ti jẹ́ kírísítẹ́nì sakínì àbí ọkọ̀ rárí tó sọ lásìmù. bẹ́ẹ̀ ni èsè sakínì kẹ gbogbo ni gbogbo ayé ni gbogbo ayé mo bí Allah subhanahu wa ta'ala iṣẹ́ wa yìí kọ́lọ̀ gbèdé international level. àmín. torí pé àwọn náà nánú òjíṣẹ́ la àwọn náà jẹ́ kíni òjíṣẹ́ náà làwọn náà jẹ́ kíni ẹ̀jẹ̀ sí wọn. nánú rusulu jẹ̀míyà òjíṣẹ́ làwọn náà jẹ́ kíni làjẹ́ sí gbogbo wọn. so Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala gẹ́gẹ́ bó ṣe ròyìn rẹ̀ fún wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní láti kíni làbá nínú At-Tawrah àdìsí kẹwàá ń bẹ nínú Sahih Muslim àdìsí nàmbà 153
àbúrò rẹ̀ ló gba àdìsí yẹn wá ó ní anẹ́kọ́lá nàbí sallallahu alaihi wasallam àti Muhammad bẹ́ẹ̀ bá kí tí kí ọlọ́run bá tàlàfẹ́ ọlọ́run kọ́ mọ bẹ́ẹ̀ lórí ó sọ pé walladhi nafsu Muhammadu biyadi mo fi ẹni tí ẹ̀mí Muhammad torí ànábì gbà tó bá fẹ́ búra mọ́ lọ pé ẹni tí ẹ̀mí mi bẹ lọ́dọ̀ rẹ̀ mo fi búra. bẹ́ẹ̀ni wọ́n tó ń fòkun búra. wọ́n tó tún fòkun búra. bẹ́ẹ̀ni wọ́n fòkun búra. àfìsẹ̀kú búra. Jésù ń gbọ́ Jésù ọ̀gbọ́. àní Muhammad gbà ànábì ọ̀gbọ́. bẹ́ẹ̀ni ànábì tó ní gbọ́ olóòtú sọ pé mo fẹ́ ẹni tẹ́mi mi bẹ lọ́dọ̀ rẹ̀. búra. ànábì mọ̀ pé Ọlọ́run ló ní kápẹ́ mi ẹ̀rírí Ọlọ́run ní ànábì ní walladhi nafsu Muhammad biyadi mo fẹ́ ẹni tí ẹ̀mí àdé Muhammad bẹ lọ́dọ̀ rẹ̀ ànábì sọ pé wàlà yusma'u bí ẹnì kẹ́kọ̀ọ́ ò ní gbọ́ min azi ilẹ̀ umma yahudiyu wàlà nasrani ahadun min azi ilẹ̀ umma yahudiyu wàlà nasrani ẹnìkan o kò ní gbọ́ ìró ìlà ànẹ́bí o ẹnìkan o kò ní gbọ́ nípa ìmọ̀ ànẹ́bí o min azi ilẹ̀ umma nínú àwọn ọjọ́ yìí yahudiyu ànẹ́bí là àwọn yahudi wàlà nasrani àtàwọn kristẹni thumma yamut ànẹ́bí wa sọ pé lẹ́yìn ìgbà tó ti gbọ́ nípa àmì yẹn o ó wá kú thumma kíni thumma yamut ànẹ́bí sọ pé nìyẹn wá ṣe kíni ó wá kú lẹ́yìn ìgbà tó ti gbọ́ nípa ìró ìmọ̀ ànẹ́bí mẹ́sẹ̀gì sẹ́mi ànẹ́bí ó ti kíni ó ti rí jẹ́ thumma yamut ó wá kú ànẹ́bí sọ pé ńgbà tó wá kú yẹn walam yu'min bima unzila bí kò wá ṣe kíni kò bima ursiltu bí kò wá gbàgbọ́ pẹ̀lú kẹtọ́ fi ṣe kíni tí wọ́n fi rẹ́ mi ìlà kánẹ min asabi náà àrẹ́bìnrin àrùkó tó ń jẹ́ kíni kò jẹ́ ìrònẹ́ nínú àwọn tí ó wọ ní hadith yìí ń bẹ nínú sọ̀hí Muslim hadith number 153 hadith number 153 nínú sọ̀hí Muslim ara hadith yìí ń bẹ kíni fi yé wa gbangba bàbá pé Ànábì Muhammad said the book of Isaiah chapter number 29 verse number 12 ó ní a sì fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé. a sì fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé. èmi ń bí ọ́. ká èyí. ó sì wí pé. èmi kò mọ ìwé ká. another prophecy ẹni bọ́lọ̀ ní inda ń fi Taurat nínú àtàwọ̀rọ̀ májẹ̀mú láíláí wà ní Injil àti New Testament àti Final Testament the last testament ọ̀nà Al-Qur'an al-Karim abanu mẹ́tẹ̀ẹ̀ta kò sí iyèméjì mẹ́ làrọ́bà sí iyèméjì mẹ́. so wọ́n ní a fi ìwé náà fún ẹni tí kò mọ̀ ọkọ tí kò mọ̀ ìwé pé ka ìyá ń bẹ̀ ọ̀ka yìí wọ́n sì wí pé ìwé kà àní Muhammad ní bá torí pé Jesus Christ ó mọ̀ ọkọ bẹ́ẹ̀ni ó mọ̀ ọkọ ó sì kí ó sì wọnú sínágọ́gù lọ ibi tí a ti gbé tọ́ dàgbà ó sì wọ ibẹ̀ láti ka ìwé a sì fi ìwé Àìsáyà fún wọ́n fi ìwé Àìsáyà fún gbàǹkà. so ẹ rí i pé taba wọnú sọ̀hí Muslim the book of Revelation the book of Wahyi ní nípa bí ìmísí ṣe sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam ọjọ́ tí màláíkà Jibril yọ sánẹ́bí ó ní Iqra ká Ànábì ní mọ́ Ànábì kọ́ọ̀rì èmi ò mọ̀ ká ó tún gba àní Iqra àní ọkà Ànábì ní mọ́ Ànábì kí ni kí n kà yín mọ́ ká Ànábì ní Iqra bismi rabbika الذي خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم سبحان الله tó tọ́lọ̀ fi reveal verse 1 2 3 4 5 ẹ̀dìrí ó ní a fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé à ń bẹ̀ ọ́ ka èyí ó ní Iqra ìwà Ànábì kà Ànábì ní mà ánà bíkọ́ọ̀rì èmi ọ̀mọ́ ká ẹ̀dìrí Isaiah 29 verse number 12 ó ní mi ìmọ̀ ìwé ká. ó ní mi ìmọ̀ ìwé ká ó lé kí ni ó ní ìmọ̀ ìwé ká nínú Matthew 21 verse number 43 òun náà sọ̀rọ̀. a ó gba ìjọba Ọlọ́run kúrò ní ọwọ́ yín. a ó gba ìjọba Ọlọ́run kúrò lọ́wọ́ yín. a sì fi fún orílẹ̀-èdè tí ó mọ mú èso rẹ̀ wá. a sì fi fún orílẹ̀-èdè tí ó mọ mú èso rẹ̀ wá. ẹ dirí Ọlọ́run ti gba ìjọba Ọlọ́run kúrò lọ́wọ́ àwọn Ísírẹ́lì. bẹ́ẹ̀ni. torí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ohun tí wọ́n fi gbà fáwọn ẹbí ni pé wọ́n ti mọ̀ pé ń bọ̀ ṣùgbọ́n àjò gbé nínú ìrẹ́ wa náà ní ń bọ̀ nígbà tó lọ́wọ́ wa ní Ọlọ́run ní kò ní wá lọ́dọ̀ tí yín mọ́ ọ̀tọ̀ ní láti lọ gbé dìde Subhanallah
subhanallah sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam eléyìí gbogbo àwọn eléyìí ó jẹ́ nǹkan tó ń clear sí wa ó jẹ́ nǹkan tó ń dá wa lójú títí fi rinlẹ̀ fún ẹ pé Ànábì Muhammad sẹ́ òun náà ní iṣẹ́ gbogbo ayé Ànábì Muhammad sẹ́ òun náà lọ́lọ́run rẹ̀ sí wa nínú Suratul Imran chapter 3 verse number 20 ọlọ́ni فإن حاجوك فقل أسلمت وجهي لله ومن اتبعني وقل للذين أوتوا الكتاب والأميين أسلمتم فإن أسلموا فقد اهتدوا وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد فإن حاجوك فقل أسلمت وجهي لله ومن اتبعني. Ọlọ́run bá mi ṣàlékún rárá fún yàrá fáà mi ó ní فإن حاجوك فقل أسلمت وجهي لله ومن اتبعني. Fásitì 19 Ọlọ́run bá ní inna dina inda Allahi Islam ẹ̀sìn ọ̀kẹ́ tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run bá náà ní Islam. Ọlọ́run wá ní فإن حاجوك tó bá lọ ń bẹ ìjiyàn tó bá bá wà níbi ìjiyàn wípé ohun tó gbé wá ìtún yàtọ̀ ohun tó gbé wá yàtọ̀ sí tiwa Ọlọ́run ní فقل وإن حاجوك فقل أسلمت وجهي لله ومن اتبعني. Fakul sọ fún ẹ pé aslamtu gbẹ̀sán fakul aslamtu. وقل للذين أوتوا الكتاب والأميين أسلمتم. Ọlọ́run wa ní وقل للذين أوتوا الكتاب والأميين أسلمتم. Sọ fún àwọn tá a fún ní tírà àwọn òun la fún tírà àwọn tá a fún tírà ṣáájú àwọn tá a fún ní àtàwọ́rọ́ àwọn tá a fún ní Injil tó yẹ kí wọ́n ti corrupt rẹ̀ lónìí wọ́n ti corrupt rẹ̀ lónìí wọ́n dáa lọ́wọ́ tó yí pọ̀ ẹ ò gbọ́n ṣe corrupt rẹ̀ tó gbogbo prophecy ti sọ̀rọ̀ nípa ní Muhammad gbogbo bí títí fi tàwíìdì hàn wá Deuteronomy chapter 6 verse 4 Mark chapter 12 verse 29 gbẹ́sẹ̀rẹ́ olúwa ọlọ́run wa olúwa kẹ́ni ẹ̀sìn ti sọ pé ká nígbàgbọ́ ló mẹ́ta lọ́kàn ìwé abẹ́ ṣe mẹ́ àwọn oníbà yín ṣe léyìn àwọn oníbà yín ṣe léyìn. So ẹni ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó wá ní mọ́ sọ fún àwọn tá a fún tẹ́lẹ̀ àwọn Júù àti Kristẹni pé aslamtu ṣẹ́gbà Islam. Fa'in aslam fakọ́dí tẹ́lá. Fa'in aslam tẹ́ bá ti gbà Islam o fakọ́dí kọ́dí lọ́lọ́run tún ló mẹ́ kàókì fakọ́dí tádà ẹ ti mọ náà. Wa'in tawalla fa'innama alaykal balagh. Wa'in tawalla wọ́n ti ní àwọn òṣè láì kúrò àfìdín òṣìtú láti mẹ́sìn tàbá ti jíṣẹ́ tàbá ti ní ẹgbà wá gbọ́ tọ́lọ̀ ọ̀gbà níbi gbọ́ fa'innama alaykal balagh títí ẹ kọ́sàmùsẹ́ gbogbo fún wọn. Wallahu basirun bil ibad. Wallahu basirun bil ibad Ọlọ́run bá ṣe kí ni ó rí gbogbo àwọn ẹrú rẹ̀ ẹ̀dìrí subhanallah Ọlọ́run ní kó ànẹ́bí mọ̀ sọ fún àwọn tá a fún tẹ́ra àwọn Júù àti Kristẹni ṣẹ́gbà Islam tẹ́ bá ti ṣe Islam o tẹ́ di mùsùlùmí fakọ̀dì tààdà pápá ti ṣe kí ni ẹ ti mọ̀ náà ṣùgbọ́n tẹ́ bá gún rí tẹ́lẹ̀ ẹ̀ ṣe ẹ̀sí lójú ọ̀nà ẹ̀sí lójú ọ̀nà ẹ̀rí Ọlọ́run bá sọ pé tó ọba ti wà ní tàwálá tó bá ti gún rí o fa'innama alaykal balagh títí ẹni kó jí mùsùlùmí gbogbo tábà padà sí Suratul Mulk chapter number 67 verse number 8 or 9 lọ́rọ̀ Ọlọ́run sọ pé nígbà tá a bá kó àwọn ọmọ nínú náà sínú náà tó ti wà nínú náà àmàlákò máa bì wọ́n pé alam ya'tikum nadhir sí òjíṣẹ́ òwá sọ́dọ̀ yìí kọ́ọ̀lù wà sọ pé bálà kò rí bẹ́ẹ̀ o. Kọ́díjà nànàdí. Kọ́díjà nànàdí pàápàá àwọn òjíṣẹ́ olùkìlọ̀ dé wọ́n bá wà. Fàkàzàbùnà àpénirọ́ ni. Bẹ́ẹ̀ni Àríkẹ́wòsọlá Àríkẹ́wòsọlá jíṣẹ́ fún wa sọ pé rọ́ ní ń pa. Àríkẹ́wòsọlá jíṣẹ́ fún wa sọ pé àfẹ́ gbóhun tó ń wí yẹn á gbé lọ Ìbàdàn. Aláàfẹ́ gbóhun tó ń wí yẹn wọ́n gbé lọ sẹkítẹ́rìàtì. Aláàfẹ́ gbóhun tó ń wí. Àníṣe àfáà yẹn sọ kó mọ̀ sí wàásù kó mọ̀ lò Bíbélì. Kí ló dé? Wé bàbá yín ni. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ lọ pé ìwọ Ọlọ́run ni? Gbogbo ara sì jọgbọ́ Ọlọ́run gbọ́. Àbí ẹja àjọmọ̀ ló ká ṣe kí ó ní ẹ̀dá gbogbo ẹ̀mí wò. Bàbá lè mọ èyí tí ṣe ti olúwa. Ẹ̀dá gbogbo òwe wò. Kẹ́lẹ̀ mọ èyí tí ṣe kí ni? Tí ṣe ti olúwa. Ọlọ́run gbogbo ẹlẹ́kọ̀ọ́ ni wà. A sì tún wá mọ̀ sílẹ̀ ni Ọlọ́run ṣàlékún rẹ̀ fún wa Ọlọ́run ṣe ní rọrùn fún wa láti wà náà Ọlọ́run ṣàlékún rẹ̀ fún wa Ọlọ́run máa jẹ́ okùn lórí wọn ó mọ̀ okùn lórí àwa náà àwa tá ń bọ̀ náà Ọlọ́run mọ́ dà wá láàmú ṣàlékún dáadáa fún wa Ọlọ́run sọ fún Ọlọ́run pé fàkàzàbùnà ó ní Kọ́díjà nànàdírú
pàápàá olùkìlọ̀ dé bá wa fàkàzàbnà àpè nírọ́. وقلنا ما àwọn sọ نزل yìí pé الله من máa ń شيء lọ́sọ̀lọ́ lọ umi ṣe ọlọ́run ò sọ kẹ́kẹ́ kalẹ̀. إن أنتم إلا في ضلال كبير. àṣẹ inú àánú tó tóbi iná la wà. وقالوا لو كنا نسمع أو نعقل wọ́n máa ní wàkọ́lù wọ́n máa sọ pé láòkún náà nẹ́sìmáwó tó bá jẹ́ pa lọ fetí sílẹ̀ agbó ni àwòrán àbálò làákàyè wa. ما كنا في أصحاب السعير. mọ́kùn nẹ́fí àsábìs àwò bá ti jẹ́ àwọn tí ó wà nínú ìyá inú sẹ̀yírí ọlọ́run lèmi àti yín kú mẹ́rin. Àmín. ó lè fi yé wa ó sì fi rinlẹ̀ fún wa wípé ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ní ká tẹ̀lé o ẹ̀rí pé tó bá ti ní àti òòlà kò ní dádó mẹ́ wà á ti ó kọ́sùn abọ̀dọ̀ tẹ̀lé ànábì o abọ̀dọ̀ tẹ̀lé ànábì o abọ̀dọ̀ tẹ̀lé ànábì o fáàsì tí wọ́n á fi parí ọ̀rọ̀ lẹ́kítọ̀ mi lẹ́nu nínú Suratu Araf chapter number 7 verse number 158 ṣùgbọ́n kí n tó lo bẹ̀yẹn nínú Suratu Anbiya chapter number 21 verse number 107 ọlọ́run ní wa ma arsalnaka illa rahmatan lil alamin ààrẹ wà níbi àgbọ̀ dìde lásán àbíkó jẹ́ ìkẹ́ fún gbogbo ayé gbogbo ayé gbogbo ayé Suratu Saba chapter number 34 verse number 28 ọlọ́run bá sọ pé wa ma arsalnaka illa kafatan linnas bashiran wa nadhiran walakinna aksara nasi la ya'lamun. ọlọ́run bá sọ pé wa ma arsalnaka ìwọ ànábì àjọ dìde illa àríkòjẹ́ rahmatan lil alamin kéṣe lil muslimin kéṣe lil arabi bẹ́ẹ̀ni kéṣe fáwọn lárúbá nìkan kìí ṣe fáwọn mùsùlùmí nìkan kéṣe fáwọn mùsùlùmí nìkan kéṣe fún Yorùbá kéṣe Gbogbo ayé. fún mùsùlùmí Nàìjíríà. wọ́n máa dùsọ̀ náà ká ìlà káfàtà linnas gbogbo èèyàn pátápátá lánàá ọ̀sẹ̀ o bashiran olùfúnni ní ròdùn nínú o wà lẹ́sí ìrọ́n olùkìlọ̀ ló sì tún jẹ́ o walakin aksara nasi la ya'lamun ṣùgbọ́n gbogbo èèyàn ṣe kí ni wọ́n mọ̀ Suratu Araf chapter 7 verse 158. قل يا أيها الناس. ọlọ́run ní kúlí yá ayọ̀ anes wà nẹ́bí sọ pé ya ayọ̀ anes mo pé gbogbo ẹ̀yẹ èèyàn o. إني رسول الله إليكم جميعا. Inni rasulullahi ilaykum jami'a ìní èmi ànẹ́bí o rasulullah mùdọ́fù ilé rasulullah òjíṣẹ́ Allah lèmi jẹ́ sún yín o. الذي له ملك السماوات والأرض. àlẹ́rí ẹni tó ṣe pé làwù titi ẹ̀ ní mulku samawati wal ard ìkápá àwọn sámà àtilẹ̀. لا إله إلا هو. La ilaha illa hu òun ọba ọlọ́run ọba nìkan náà ní bẹ́ẹ̀ kò sọ́lọ́run ọba mi lẹ́yìn Allah. يحيي ويميت. ọlọ́run ọba ààyè òun náà lọ́gbọ́ òkú òun ní fún yẹn lẹ́mìí òun ní sọ̀yẹn dòkú. فآمنوا بالله ورسوله. Aminu billahi wa rasuli ẹgbà ọlọ́run ọba gbọ́ ẹgbà ọlọ́run ọba gbọ́ àti òjíṣẹ́ rẹ̀ tí ń sànẹ́bí Muhammad. نبي الأمي. Nàbí yìí omi ànẹ́bí tí ó mọ ọkọ tí ó ṣe kíni. tí ó mọ̀ ọ́ ká. Àsáyà 29 verse 12 àfààní mọ̀ sólẹ̀. الذي يؤمن بالله وكلماته. Àlẹ́rí yúmínú billahi wa kalimati ẹni tó ṣe wípé ó nígbàgbọ́ òdodo pẹ̀lú Allah wa kalimati àti gbólóhùn ọlọ́run ọba. واتبعوا لعلكم تهتدون. ẹ tẹ̀lé wà tẹ̀bi òun ẹ tẹ̀lé ẹnẹ́bí yẹn la'allakum tahtadun pàápàá kẹba lè ṣe kíni kẹba lè mọ̀ náà kẹlẹ ṣe kíni kẹlẹ mọ̀ náà ó sọ pé ẹni tí ó bá tẹ̀lé ẹnẹ́bí kò ní ṣe kíni. Kò ní mọ̀ náà. wàkọ́lá ṣáàyàn ìfọdọ̀ ìta sọ pé wà á kúrọ́ mu mí kàlám tààrọ̀ káàtó àìní wà á jẹ́ màá lò mí kàlám tẹ̀lídì ní sáwù kò lè takùn bárọ̀ àmì kò lè àìbè káàná kàkọ́dé kò lè kìtàkà máa tàṣà ó káàná kàkọ́dé kò lè kìtàkà máa tàṣà ó. nígbà tó ronú nípa ànábì tó ronú nípa àṣẹdá rẹ̀ tó ronú nípa àṣẹ rẹ̀ ó ní wà á kúrọ́mù mínkà lámtàrọ̀ káàtó àìní ẹni tó lápọ̀nlé jù wà níbi lọ lámtàrọ̀ káàtó àìní ojú èmi ò rí ẹni tó lápọ̀nlé jù wà níbi lọ ojú mi ò ṣe kí ni Oríire. wà á jí màlúù mínkà lámtẹ̀lédè ní sáwù ẹni tó rẹwà jù wà níbi lọ ìrì obìnrin tó tí bí ṣé níwà lábẹ́ sọ ni ọlọ́run ní ọ̀nìwà ìnàkàlẹ̀ àlà khuluqin azim ìwọ ni ìwà mi dáa jùlọ ẹni lẹ́wà ni níṣẹ́sí ni àní Muhammad ọ̀rẹ́ wa pọ̀ ó lè kò lè já mu bá rà mí kò lè àìdè ọlọ́run dá wọ́n dá ní pípé ni tí ò ní àbàwọ́n kẹ̀kẹ́ tí ò ní ẹ̀rọ
tí ò ní ẹ̀rọ kàánà kàkọ́dé kò lè tàkà mẹ́tàṣá òòrè kàánà kàkọ́dé kò lè tàkà mẹ́tàṣá kàánà kàwọ́ dà gẹ́gẹ́ bíi pé wọ́n kò lè tà wọ́n dá ẹ̀ka mẹ́tàṣá gẹ́gẹ́ bó ṣe fẹ́ kò ní ẹ̀rọ kẹ̀kẹ́ kò ní àbàwọ́n kẹ̀kẹ́ subhanallah sallallahu alaihi wasallam ọlọ́run bá ṣàlékún kí àti àlékún ìkẹ́ àti ìgẹ̀ fani Muhammad sallallahu alaihi wasallam. gbogbo náà fi àkókò yìí mo fi kí ọ̀gá wa mo fi àkókò yìí mo fi kí bàbá wa àkókò yìí mo fi kí sheikh wa àkókò yìí mo fi kí ustaz wa Miftahuddin tadọ Arikeosola ẹ̀pàdé ẹ̀ Arafa ẹ̀kún ọkọ̀ kìdí mo fi àkókò yìí kí wọn ọlọ́run bá ṣàlékún dáadáa fún wa Àmín. ọlọ́run bá ṣàlékún dáadáa fún wa Àmín. ọlọ́run bá ṣàlékún dáadáa fún wa Àmín. ọlọ́run gbogbo tí wọ́n rí tí wọ́n fi ń dùn lákùnmọ́jọ dìbàjẹ́ Àmín. torí èèyàn ni wá a nídìí ọlọ́run ni so gbogbo tí wọ́n ń béèrè lọ́dọ̀ ọlọ́run ọba dákun bá fún wọn Àmín. torí pé wọn náà ló ní waqala rabbukum ud'uni astajib lakum ọlọ́run ọba yìí ní ẹsẹ̀ kí ni ẹ pè mí ìdarí ohun nínú Suratu Ghafir chapter number 40 verse number 60 nígbà tá a wo tafsir àbáwá Ismail ibn Kathir áyà yẹn verse number 60 yẹn wọ́n wá ní wàkọ́lá ṣá ìràpọ̀lù nìkan tó pé Allahu yagidọ́bù tarakita so aláwọ̀ wàbọ̀nà yóò Ádámà hìnà yóò sálò yagidọ́bù ó ní Allahu yagidọ́bù ọlọ́run bá máa ń bínú tarakita so aláwọ̀ tó bá lò ní pè tó lò ní bèrè kẹ lọ́dọ̀ ọlọ́run ọba ọlọ́run bó máa bínú wàbọ̀nà yóò Ádámà ṣùgbọ́n máa nẹ́bí Ádámà hìnà yóò sálò yagidọ́bù mo wá bá lónìí bòmí láṣìírí mo wá bẹ́ẹ̀ lọ́la fún mi ní jíjẹ ó bá dọ̀tún la ó kí fún mi pé ọ̀rẹ́ ọwọ́ ó wáṣẹ́ ni àbí mo wáyé ẹ̀. ṣé mo wáyé ẹ ní Oyé mi. so ọlọ́run náà kún gbogbo tí wọ́n ń béèrè lọ́dọ̀ ọlọ́run náà kún máa jùlẹ̀ fún wa Àmín. wọ́n náà ń béèrè náà kún jùlẹ̀ fún wa Àmín. ṣàlékún dáadáa fún gbogbo wa Àmín. gbogbo ẹ̀yin audience tẹ́ ń wò wá ọlọ́run náà kún bá ṣàlékún dáadáa fún yín Àmín. torí ìwọ tó bá lóògùn live program data ni Bẹ́ẹ̀ ni. ìnáwó ọlọ́run ní yóò tẹ́ ń bẹ̀ Àmín. gbogbo àti ìsàwọn mo ti rántí kó tó di pé ń lọ à ń pè yín ọlọ́run tóbi o nínú Suratu Fatih chapter number 48 fásitì tó parí rẹ̀ Suratu Muhammad chapter number 47 verse number 38 ọlọ́run ní àántún àwùláyì sẹ́bẹ̀ yìí tùdáwọ̀ ní tún fi kún fi sabilillah là ń pè pé kẹwàá náà sójú ọ̀nà ọlọ́run أأنتم هؤلاء تدعون لتنفقوا في سبيل الله sẹ́bẹ̀ ìwọ̀nyí là ń pè pé kẹwàá náà sójú ọ̀nà ọlọ́run ọba فمنكم من يبخل ìbẹ́nu yín ẹni tí ń sáhún ìṣàhún ọlọ́run ní ẹ̀wọ̀n jẹ owó yín báyìí Oníkà kòkòrò. ọlọ́run ní ẹ̀wọ̀n jẹ owó yín báyìí ọlọ́run sì tún ẹ̀wọ̀n ní apá ẹni ó sójú ọ̀nà ọlọ́run ọlọ́run ní ó sójú ọ̀nà ọlọ́run wọ́n náà fowó mọ́ lórí. nínú Suratu Mudassir chapter number 73 verse number 20 tó parí ẹ̀ àtòrí fàṣẹ nínú Suratu Baqara chapter number 2 verse number 110 ọlọ́run bá ní wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah huwa khairan òun ló lóore wa a'zamu ajran ẹ̀rí ọlọ́run ní wa ma tuqaddimu li anfusikum ohun tẹ́ nìkan kẹ́ tẹ́ bá tì síwájú o nǹkan nínú dáadáa tajiduhu inda Allah ẹ̀ bá lọ́dọ̀ ọlọ́run ọba mọ́wọ́ pé o nẹ́ òfin ṣètò ọlọ́run kò ní dínkù Bẹ́ẹ̀ ni yóò mọ̀ lékún sí ni. àwọn Yorùbá ní tó bá lò ní yọ ṣàkóso kíni wọ́n jẹ́ ṣàkóso rẹ̀ kó tó yọ mo bí ومن aláṣùbá يبخل فإنما يبخل عن نفسه ọlọ́run lẹ́ni tó bá sàwọn orí ara ẹ̀mí ara ẹ̀ náà ló sàwọn sí torí pé mi ọlọ́run bá tó tẹ̀ والله غني وأنتم ọlọ́run فقراء la yọ àmì ọlọ́run yẹ̀yẹ̀ wà Bẹ́ẹ̀ ni. olówó 20 million Zenith Bank Ṣé ọ̀rẹ́? Stanbic Bank 100 million First Bank 50 million ìnáná nunarisul adromani aliya wa ilayna yurja'un Suratu Maryam chapter number 19 verse number 40 ọlọ́run bá ní ìnáná nunarisul adromani wa mẹ́rin àlẹ́ àwa dájúdájú àwa lájogun ayé àti gbogbo tí bẹ́ẹ̀ oko 20 million sí tó bá ti kú tẹ́mọ̀ dàrẹ́ láàmú àwọn ọmọ rẹ̀ gùn rí rí Bẹ́ẹ̀ ni. àwọn wọ́n ti ní wọ́n sì ṣe wọ́n jẹ́ mọ́lẹ̀ owó pé sàkáǹtì ẹni tó ètò ẹ̀kọ́ nẹ́ kó lọ bá lọ́dọ̀ ọlọ́run ọba mo bẹ̀ Allah subhanahu wa ta'ala ó ṣàlékún dáadáa fún wa Àmín. kó rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka àdúrà yìí tó nínú Suratu Imran chapter 3 verse number 8 ọjọ́ kò fẹ́ sọ yọ̀hún tì ní ṣe àtọ́jọ́ tí ìsáàdì ti ṣàlàyé nínú tafsir ọdún tó lọ wọ́n ní tani tọrọ owó kọ́nẹ́wọ́ ìṣẹ́ni tí ò lẹ́wọ́ wọ́n aládùn àfẹ́mẹ́tẹ́ ká mọ̀ ṣe látọdún tó lọ ní ìgbàgbé ẹ̀ àti ìgbà ní tí wọ́n ṣe
ipe èyí tó tóbi ju ká mọ tọrọ owó lọ gbogbo gbà oní pé rọ̀bà nà ìwọ lọ́wọ́ bá láàtú sí ipò ló gbà ẹ mọ́ yọ kẹwàá kó mọ́ sọ adìkèfé rí bàtà tí wọ́n kójọ́ ní láwa bàtà yìí sàdí ìta ló ti fẹ́ àmọ̀nà lẹ́yìn bàtà tó fẹ́ àmọ̀nà tẹ́ mọ́ sọ wá nù wàhálà náà mílà ló ń kàrà hànà tún ṣe fún wa mílà ló ń kàrà hànà lọ́dọ̀ rẹ nínú àwọn kẹ́tì mẹ́ lọ́dọ̀ rẹ ẹ̀dì ẹnì kan tàlù àbọ̀ ọlọ́run máa lọ olùbùkún ẹni tí wọ́n ń bùkún yẹn nílò àdìbẹ́ tó wà mo bẹ̀ Allah subhanahu wa ta'ala kó ṣàlékún dáadáa fún wa mo bẹ̀ Allah subhanahu wa ta'ala kó ṣàlékún dáadáa fún wa rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar rabbi irhamhuma kama rabbayani saghira allahumma inna nas'aluka ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala insha Allah gadan tó bá di ní ọ̀la ẹ̀ tún mọ̀ bá ọ̀kẹ́ nínú àwọn akẹgbẹ́ mi ẹ tún mọ̀ bá ọkàdé torí pé ọmọ akẹ́kọ̀ọ́ gbogbo wa bẹ́ẹ̀ni ọmọ akẹ́kọ̀ọ́ gbogbo wa ọba gbogbo ustaz tọ́lá ní ustaz èmi èsè ustaz bẹ́ẹ̀ni tọ́lá ní ustaz professor ni ana tọ́lá ìbọn kẹ̀bí ìgbà tọ́lá ìbùsọ̀ gé ọmọ akẹ́kọ̀ọ́ kékeré nínú ẹ̀dùn ní kọ́lọ́ sàlékún ìmọ̀ wa inshallah tó bá di lọ́la ẹ mọ̀ bá ọ̀kẹ́ nínú àwọn akẹgbẹ́ mi torí student lèmi náà torúkọ rẹ̀ yìí ṣe Abdul Jalil Abdulrauf lórí platform yìí kẹ́nẹ̀ láago 9 inshallah ẹ mọ̀ bá wọn pàdé inshallah tó bá di jọ Sunday ẹ mọ̀ bá ṣéèkù wa ẹ mọ̀ bá wọn pàdé bàbá gbogbo ilé inshallah láago 9 ní orí platform yìí náà lẹ́tì mọ̀ bá wọn pàdé ṣùgbọ́n Allah subhanahu wa ta'ala kó sàlékún dáadáa fún wa subhanaka Allahumma wa bihamdik nashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilayk wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Ìsìlámù lọ́nà òtítọ́ àti ìyè. Ìsìlámù lọ́nà òtítọ́ àti ìyè. Má jásínà tó lọ sọ́dọ̀ rẹ̀ Allah. Má jásínà tó lọ sọ́dọ̀ rẹ̀ Allah. Àwọn mìíràn sínà igi ni wọ́n ń bọ̀ ni wọ́n ń bọ̀. Sínà òkúta ni wọ́n ń bọ̀ ni wọ́n ń bọ̀. Àwọn mìíràn sínà wọ́n ní Jésù lólúwa tí wọ́n má jásínà tó lọ sọ́dọ̀ rẹ̀ Allah. Ìsìlámù lọ́nà òtítọ́ àti ìyè. Ìsìlámù lọ́nà òtítọ́ àti ìyè. Má jásínà tó lọ sọ́dọ̀ rẹ̀ Allah. Má jásínà tó lọ sọ́dọ̀ rẹ̀ Allah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Allahu akbar.